Ìwọ ni ìmọ̀.
Mo kí wa níbikíbi tí a tún ti láǹfààní àti darapọ̀ mọ́ wa ní ọ̀sán yìí. A kí gbogbo ọmọ Oòduà, a kí gbogbo ọmọ káàárọ̀ òjíire. From wherever you're joining us, I say very good afternoon and welcome to the afternoon transmission as we continue to create awareness, as we continue láti máa create ìtànpè ní pé àwa ọmọ aládé a fẹ́ kúrò nínú Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ní kò ní ṣeé ṣe nígbà ayé tiwa, a ní ẹ̀yẹn má wọ́rì nípa yẹn. The most important thing ni pé no retreat, no surrender, òun la gbé dání. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fẹ́ lọ dìbò, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ò yé wọn. Iṣẹ́ tí àwa dẹ̀ gbà ni pé kí a jẹ́ kó yé wọn. Ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ ń ní pé bí a kọ́ dìbò fún Peter Obi, wọn náà máa raise owó fún. Àwọn tó náà fẹ́ raise owó fún Peter Obi, ìjà àwọn ọmọ tó ń pè ní Nàìjíríà, ẹ máa rò pé àwọn tí ẹ máa ń rí tí ó wà lórí social media, ẹ rò pé gbogbo wọn ló lọ́pọlọ lórí. Ìmí lè jẹ́ Yorùbá, ìmí lè jẹ́ ẹ̀yà ìmí. À ń sọ nípa ìlú tí Britain tí wọ́n create ní 1914. Àwọn sọ̀rọ̀ Nigeria election. Wọ́n ní tó bá dìbò fún Peter Obi, á jẹ́ pé ọmọ Ìgbò náà láǹfààní àti jẹ pírẹsidẹ́ǹtì ìlú tí à ń pè ní Nàìjíríà. Ìtẹ́mi wá ń bi gbogbo wọn ni pé nígbà tí Peter Obi bá ṣe 8 years, kí ló máa tún ṣẹlẹ̀? A tún padà lọ sọ́dọ̀ àwọn Haúsá àti Fúlàní. Tá bá kúrò lọ́dọ̀ Haúsá àti Fúlàní, a tún padà sọ́dọ̀ Yorùbá. Wọ́n wá máa yí bẹ́ẹ̀ yóbo yòbo yóbo yòbo. Ṣé irú ìgbésí ayé tẹ̀ ń fẹ́ nìyẹn, ẹ̀yin ọmọ Oòduà, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire? Nítorí pé a lot of àwọn tí wọ́n ní election ló máa solve problem tó wà ní Nàìjíríà. Mo ní tó bá jẹ́ pé election ló máa solve ẹ̀, á ti solve ẹ̀ tipẹ́, kò ní jẹ́ nísìnyí. Election is just too late to solve all the problem in that messed up country you call Nigeria. My name is Olaomi Koiki, and I welcome everyone as you're settling into the broadcast again this afternoon as we take us through the journey of understanding the reason why àwa ọmọ aládé a ní àti ní kankan ṣe. Kò ń ṣe pé à ń pè fógun, àmọ́ àfẹ́ ní kankan ṣe pẹ̀lú Nàìjíríà. Nàìjíríà ti fà wá sẹ́yìn. Ẹ bá gbé Ìgbò wá, ẹ bá gbé Haúsá wá, ẹ bá gbé Málà wá, ẹ bá gbé Fúlàní wá, ẹ bá gbé ẹ̀yà oríṣiríṣi wá. Ẹ̀yin tẹ́ wà nílé, ẹ jẹ́ kó yé wa dáadáa pé ìdí tá à ń sọ pé ká dá dúró, à ń ṣàlàyé ẹ̀ lọ́sàn-án yìí again. Ṣé rí, tẹ́ bá feel pé election máa parí gbogbo problem tó wà nínú Nàìjíríà, wọ́n kàn fẹ́ fìyẹn fi tàn yín ni. Nítorí pé àkọ́kọ́ níbẹ̀, election tí wọ́n ti ń bá bọ̀ láti 1999 nígbà tí Ọbásanjọ́ jẹ́, a ti fi mọ̀ òní sì ní pé 1999 constitution yẹn, ìjọba àwọn military àwọn ló gbélé wa lórí. Nígbà tó gbélé wa lórí tán, òun ló di pé àráyé gbé, àrí mú mi. Èèyàn kan pè mí lọ́sàn-án yìí, Kóìkì tí ó ti rí wọ́n ní wọ́n kidnap àwọn kan ní Auchi Ìkẹ́nẹ́. Mo ní ìyẹn púpọ̀ yẹn ò jẹ́ story mọ́. Ìtọ́ ẹ̀ka máa sọ nísìn ni pé a fẹ́ kúrò nínú Nàìjíríà. Gbogbo tó bá máa ṣẹlẹ̀ nínú Nàìjíríà kò lè parẹ́ títí tí ẹ máa fi wà nínú Nàìjíríà. Ọ̀ǹtí tá bá kúrò nínú Nàìjíríà ká tó lè nísinmi. Ẹ̀wọ́ jíyàn gbé, wọ́n géyàn lórí, ẹ̀wọ́ alájà bọ́ pátá, kìnnìkan, it doesn't matter. Gbogbo tí kò bá máa ṣẹlẹ̀ nísìn, ó máa ṣẹlẹ̀ nínú Nàìjíríà because Nigeria is not a country. Ẹ̀yin lẹ̀ ń wo Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Inú ẹ̀ wọ́n máa jalè, corruption. Inú ẹ̀ gbogbo project ẹ kọ́ ṣe wọ̀ níṣẹ́. Kò ń ṣe pé wọ́n mọ tó ẹ kọ́ ṣe. Kò ń ṣe pé ìjọba Nàìjíríà ò mọ tó ẹ kọ́ ṣe. Gbogbo ẹ̀ wọ́n fi ń tàn yín ni. Ẹ yé máa tàn wá. So tí ẹ̀kọ́ bá sọ pé iná jó mórí kan náà nísìn, 4 tank fire exploded in Onitsha. Gbogbo kíní yẹn kò jẹ́ kó jọ wá lójúmọ́. It is because you are in Nigeria. Until tá bá kúrò nínú Nàìjíríà kí ẹ tó lè nísinmi. Tẹ́ ẹ bá ti kúrò nínú Nàìjíríà kò sí sinmi fún yàn kankan. Àtàwa tá wà níta àtàwọn tó wà nínú ilé kò sí sinmi. Òtítọ́ ni mò ń sọ fún yín. So tẹ́ bá wá ń feel pé èèyàn kan máa sọ fún yín pé tá bá gbé Peter Obi wá,
bọ̀bọ́ yẹn ní òun máa raise òun máa ṣe crowdfunding 10 billion naira fún Peter Obi. Mo ní kò bá ṣe 10 billion naira ká fi kúrò Nàìjíríà ká gbé Nàìjíríà lọ sí court kí Peter Obi máa ṣe president ilẹ̀ Biafra kí ẹni tó fẹ́ ṣe president ilẹ̀ Yorùbá kó wá sọ fún wa ìdí tí a ṣe láti dìbò fún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílé wọ́n sì ń wo Nàìjíríà pé ìlú tá máa rescue ni, ẹ̀rí bẹ́ẹ̀ ń pa mí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílé wọ́n sì ń wo Nàìjíríà bí ìlú tí ó ṣe rescue. Èmi náà sọ pé Nàìjíríà ò lè rescue, a lè rescue Nàìjíríà mọ́. Ó ti late láti rescue Nàìjíríà. Bíyàn kọ́kọ́ bá ń sọ fún yín pé ká rescue Nàìjíríà, ẹni yẹn wà lára àwọn tó ń fà yín sẹ́yìn láti jẹ́ ká má rí ayé lọ. It's not because of anything. Kò ń ṣe pé torí like PDP, like APC. Kò ń ṣe pé torí pé a hate Àtíkù àbí a hate Délé Mọ̀mọ́dù àbí Sàràkí àbí gbogbo àwọn tó fẹ́ jẹ olórí Nàìjíríà. Ìtàn sọ ni pé a fẹ́ padà síbi tí ìran wa wà kó tó di pé òyìnbó tí bá ná òyìnbó, the British created Nigeria. Ẹ jẹ́ kí yẹn máa jẹ́ number one priority. Tá bá ń sọ pé ta ló create Nigeria, it is the British government that created Nigeria in 1914. So if you are still trying to save Nigeria, what you are doing is creating impression pé ẹni tó ń wò tó ń ṣiṣẹ́ fún Britain. He was the governor administrator in 1914. 1914 is just about 107 years ago. Àìmọye àwọn bàbá wa kan sì wà láyé tó ju èjì bàbá yìí lọ. Àwọn èèyàn sì wà Nàìjíríà that they are still 110, 115. Ẹlòmíì bí grandma wọn ṣe kú ni. So tẹ́ bá wọn sọ pé ó ti pẹ́ jù ká fìyẹn sílẹ̀, kí ni ká pe àwọn bàbá tí wọ́n wà láyé tó bí ní 1914? Mọ̀ pé àwọn kan wà tó bí ní 1914 tó sì wà live. Àwọn kan wà tó bí ní 1913. Ọlọ́run fún àwọn ẹlòmíì ní ẹ̀mí gúngùn. Tá bá calculated 1914 títí dìgbà tó expire, but ká tẹ̀ sọ pé between now and 1914, how many years is that? A ti wà ní 2022, right? Minus 19, okay, maths mi ò dá, so calculator di máa lò. That's 108 years. So 108 years. So are you telling me that níyàn kankan tí ó jẹ́ 108 years ní Nàìjíríà of today, nílẹ̀ Yorùbá, nílẹ̀ Igbo, títí kan ilẹ̀ Haúsá, ṣé ẹ fẹ́ sọ fún Kóìkì nísìn pé lẹ́ni tí wọ́n bí ní 1913? So ẹni tó bí ní 1913 yẹn kí ló ń pè? Ẹni tó bí ní 1912 kí ni wọ́n ń pè nìyẹn? So why is it that people are trying to bring this project Nigeria to our face? Nigeria, let's keep Nigeria, let's rescue Nigeria. Àwọn ẹ̀yin àtàwọn wo lẹ́jọ́ fẹ́ rescue Nigeria? Àwọn àtàwọn mélòó lẹ́jọ́ fẹ́ rescue Nigeria? Àwọn èèyàn ti try láti rescue Nigeria, but we now realize that you are trying to rescue something that the caliphate does not want to rescue. As a Muslim, ìwọ tó jẹ́ Mùsùlùmí, bí ṣe ń bẹ sọ̀rọ̀ nísìn, sọ̀rọ̀ independent, ká sì fi independent sílẹ̀. Ṣé a fẹ́ sọ nísìn pé lẹ́ni tó irú àwọn ìyá wa àwọn parents wa 1950 lọ bí wọn, àwọn kan 1948, à ń sọ̀rọ̀ ẹni tó bí ní 1913 sì wà láyé. Àgbákọ̀ máa ti dé ni. Wọ́n sì wà láwọn abúlé kọ̀ọ̀kan ká bá wá wọn lọ. Àwọn tó bí ní 1912 wọ́n sì wà. Èmi ní ìyá tí mo rí lábẹ́òkúta lólúmọ̀rọ̀, wọ́n ní ìyá yẹn ṣe kú ni, àwọn kan ní kò tí kú, but as at the time tèmi rí ìyá yẹn, I think she was 130 something years old. Ṣé Nàìjíríà ni ìyá yẹn jẹ́ nígbà tó bí ìyá yẹn ni? So why are we trying to make it look like we have to rescue Nigeria? Why do you want to rescue Nigeria? Àwọn wo lẹ fẹ́ rescue Nigeria fún? Ṣé fún international community that continue to dictate how Nigeria is run? Whether through the loan they are giving us, whether through IMF, whether through United Nations. Ṣé United Nations ọmọ pé yà ń jẹ ọmọ Nàìjíríà ni? So why are we trying to make it look like until we go for election, we can rescue Nigeria? What is that all about? A sì láwọn ìyá wa kankan tọ́jú Nàìjíríà lọ tẹ́ ń pe Nàìjíríà. So kí ni kọ́ pé àwọn ìyá yẹn? People that were born in 1913 before this fraudulent amalgamation, what should we call them? Àwọn tó bí ní before 1914, kí la máa pè wọ́n? So why are we making it look like until we make Nigeria work, we will be a better person around the globe? Ó ní ọ́díò kan tí mò ń gbọ́ ní kí n tó wá sórí ètò. Mo kàn fẹ́ ká gbọ́ díẹ̀ sí nínú ọ́díò yẹn náà kájọ fi etí gbọ́. Ẹ jẹ́ mú speaker yẹn jáde. So èyí tẹ́ máa ń sọ pé ká lọ rescue Nigeria. Kí lẹ mean by that pé ká lọ rescue Nigeria?
Kí la fẹ́ láti rescue Nigeria fún? Bon, ṣọ́n lélẹ̀. Àwọn kan fi àsìkò pẹ́ lọ́wọ́ arábìnrin tí wọ́n pe àkíyèsí iṣẹ́ sí ọ̀rọ̀ tó ń lọ. Ẹ jẹ́ n refresh ẹ̀, because sometimes my WhatsApp tábà refresh ẹ̀ kò ní mú sound ẹ̀ jáde dáadáa. So àwọn tó ń sọ fún yín pé ká lọ rescue Nigeria, kí lẹ fẹ́rẹ̀? Ìyàn kan ní my grandma is still alive 105 years. So kí lẹ mí pé ká rescue Nigeria? For you to say you want to rescue Nigeria, you are still holding on to the British Empire, and that is their empire. Empire. Àwọn ẹlẹ́ máa ma gbọ́ lórí ètò mi. The British government still owns Nigeria. It doesn't matter whether they are playing politics in Nigeria and all that. All that is mirage. Britain created Nigeria in 1914. We must tell that to their face. We must continue to point the finger to the British government and the Royal Majesty, whether we appreciate her for keeping some Nigerians here and give them food, give them shelter. We appreciate that. God bless the Queen. But we don't appreciate it that you keep Nigeria that is not working for my people, the Yoruba people. Àwọn tó wà nílé. So tí if tẹ́ ẹ̀ bá lè sọ̀rọ̀, ẹ lè sọ títọ́. Ẹ lè sọ títọ́. Queen, ó mọ̀ pé àwọn làwọn create Nigeria. Because òun ló ń control ìlú yìí náà. So kí ló dé ta ṣe wọ́n sọ pé ká keep Nigeria? Àwọn Britain, àwọn Gẹ̀ẹ́sì tèmi wà níbí, àwọn gangan ni ẹ má ní ká má máa sọ bẹ́ẹ̀. A máa máa fi kàn wọ́n lára, a máa máa sọ fún wọn, and that is why we must take them to court in UK. A láti gbé wọn lọ sí court ni láti lọ challenge this 19 fraudulent amalgamation that has destroyed the millions of Nigerians calling themselves Nigerians. I'm a one Nigeria ọdẹ. Kí ló mean pé you are one Nigeria? Britain, àwọn gangan ní igi tó wà lábẹ́ ilẹ̀ tí ó jẹ́ vampire tó wà lórí Nigeria. If the British government today decide that, okay, enough is enough, you all want to break up. Now let's come back to Lancaster House and decide our fate. They cannot tell us that we cannot decide our fate. Oh, we will come and monitor election. Which shit hole election have you been monitoring? Ẹ ti monitor election. Láti jọ́ tí wọ́n ti bí wa lẹ ti monitor. You made that country what it is today by creating this nonsense. Ẹ̀yin lẹ create nonsense yìí. British government created this nonsense with the Queen. Queen ni yes. Ẹ rò pé mo lè dárúkọ àbẹ́jà wèrè ni. Ẹ rò pé àwọn bẹ̀rẹ̀. Ìyàn kan máa kú, ìyàn kan máa kú ni. Bọ́bá pa wá ní sẹ̀lómi àdìde ẹ̀ẹ́dẹ̀ lè rí wa pa irọ́ lẹ pa. Ẹ jẹ́ ká sọ́kàn wọn lójú àwọn gangan ni. If the British government is telling us that they are going to come and monitor election, we must tell them no to their face. We must say no. We do not want you to come and do any observation election. Even the European Union, even America, we must start telling them that. If not, Anika declare kí láti ń pẹ́ fún gọ́sẹ̀ wàhálà tí mo tẹ̀ ń ṣe ti fẹ́ pọ̀ jù. Anika declare Yoruba nation kí gbogbo ẹ̀ fọ́ lójú. Ẹ sọ fún bàbá Akíntóyè ẹ bá mi bẹ̀ wọ́n kó declare Yoruba nation kí gbogbo ẹ̀ fọ́ lójú pátápátá. Wọ́n di Ìgbòho mú síbẹ̀. Ẹ mọ̀ pé Ìgbòho tó dì mú síbẹ̀ yẹn nǹkan tó ń bàyàn nínú jẹ́ lójoojúmọ́ ni. Anika declare Yoruba nation kí gbogbo ẹ̀ fọ́ pín pápá. Ẹni tó bá fẹ́ dìbò sílẹ̀ níbẹ̀ kó mú sílẹ̀. Ẹni tó bá fẹ́ mú lọ sí prison kó tètè wá kó gbogbo wa lọ sí prison tó bá jẹ́ pé yẹn lẹ̀ ń bẹ̀rù. Ẹ fi pé ìbẹ̀rù yẹn sílẹ̀, ìbẹ̀rù lẹ̀ ń bẹ̀rù gbogbo yẹn mọ́ Yorùbá. Ẹ fẹ́ sọ̀títọ́ gbogbo Zoom meeting tẹ́ ń ṣe ẹ kàn wọ́n lójú pé British government gangan àwọn gangan ló wà nídìí pé àní lọ gbogbo pé Nigerian politics ẹ fi yẹn sílẹ̀. Ẹ jẹ́ ká sọ fún British government pé tẹ́ ẹ bá ti fi wá sílẹ̀ á declare Yorùbá nation. Tó bá dogun kó dogun, tó bá fẹ́ dìjà kó dìjà, ìgbà ó ní kò ní dìjà gbẹ̀yìn. Àná àwọn èèyàn ń gbègbè ayé tí kò rọrùn, èèyàn ń bọ́ pátá, alájà ó ń bọ́ pátá for 20,000 naira. Nǹkan tó yẹ kí èèyàn máa sunkún fún ni. Kí lẹ̀ ń bẹ̀rù fún? Global Directorate ẹ declare Yorùbá nation. Ìlànà ẹ declare Yorùbá nation. Yorùbá one voice. Gbogbo nonsense meeting tá à ń ṣe yẹn kò lè gbé wa lọ sẹ́niwẹ̀. Ká declare Yorùbá nation kí gbogbo ẹ̀ tó bá fẹ́ dogun kó dogun. Àwa máa padà wá sílé. Tó bá jẹ́ pé ẹ̀ ń rò pé àní padà wá, à ń padà wá sílé. Àìmọye ọkùnrin máa wá sílé. A kàn ń ṣètò à ń sọ̀rọ̀. Ìyẹn máa fà wá sẹ́yìn ni. Ẹni kò ní dogun. Ìgbà ó ní kò ní dogun. Wọ́n ń pààyàn lójoojúmọ́. Wọ́n ń jíyàn gbé. Àwa ń play, à ń ṣeré pa, à ń ṣe tẹ̀ntẹ́. A ní ká declare Yorùbá nation. Ẹni kí bàbá Akíntóyè pé press conference, world press conference, a máa declare Yorùbá nation. Gbogbo gómìnà máa sá lọ, gbogbo politician Yorùbá máa sá lọ. Eré lè rò pé à ń ṣe, àbí? Eré ẹ̀rọ pé à ń ṣeré ni. Ó kù díẹ̀. Àwọn kan ní Ìgbòho máa wà ń bẹ̀ 2023. Ẹ wá ṣe 2023 sẹ́. Ẹni máa kú, ẹni máa yé ni. Àwa orí ilẹ̀ wa láti máa jà. Britain ò lè dá wa dúró, America ò lè dá wa dúró, orí ilẹ̀ wa láti fẹ́ jà. Nítorí pé nígbà táwọn náà fẹ́ gbòmìnira, orí ilẹ̀ wọn lọ ti ń jà.
a ní ká declare Yorùbá nation ẹjọ́ ti pọ̀ jù a kàn rojọ́ amúdẹ̀tì ká declare Yorùbá nation kí gbogbo ẹ̀kọ́ fọ́ lójú wọ́n ní kò sí tó ń bọ̀ lókè tí ilé ò gbà wọ́n á máa fi pàtàn ni pé àwọn kan náà declare Yorùbá nation àwa ṣe ń ta à ń fagùn à ń fa bí ìpọn mọ́ à ń ṣe meeting Zoom meeting 4 hours 4 hours 3 hours a tún máa ṣe kan níṣẹ́ ní Friday ìjọ wo la fẹ́ máa ṣe yẹn dà ẹ bẹ̀ bàbá dẹ̀ ti dàgbà ìwọ̀nba ni bàbá lè ṣe tí bàbá bá lè ṣe ẹ jẹ́ káwọn ọmọ wọn dìde ká declare Yorùbá nation ká declare ẹjọ́ yìí ti pọ̀ jù ìbẹ̀rù wà láàrin gbogbo yín tẹ̀ ń wò mí ẹ lè sọ pé British government ẹ lè sọ pé Queen àwọn ló wà nídìí wàhálà tí gbogbo wa jọ ń ṣe yìí wàhálà tèmi àti yín jọ ń fà lójoojúmọ́ àwọn ló wà nídìí ẹ̀ kò ní kankan ṣe pẹ̀lú Facebook wọ́n flag yín kò ní kankan ṣe pẹ̀lú yẹn YouTube ń flag wa kò ní kankan ṣe pẹ̀lú yẹn wọ́n ń tọwọ́ bọ show wa kò ní kankan ṣe pẹ̀lú yẹn àwọn tó wà nídìí ẹ̀ àwọn ni wọ́n pè ní Queen the Royal Majesty àwọn gangan ni ọmọ tí Queen bí ọmọ ẹ̀ tó ń pè ní Prince Harry ó lóun ò bá wọn ṣe mọ́ ó kúrò láàrin wọn ó ti wà lamẹ́ríkà ní Amẹ́ríkà tó ń gbé so kí ni wàhálà tàwa ní síta wa ń bẹ̀rù ọmọ màmá Queen tó ń pè ní Prince Harry wọ́n ní ó máa lùsì gbogbo nǹkan ó náà wọn ò kíá ó ní kẹfẹ́ ẹ̀ẹ́dìmú òun lọ àwa ṣe meeting global director ṣe meeting títí di 5 hours ìlànà ṣe meeting a tún máa ṣe kan ní Friday ìjọ la fi máa ṣe gbọ́ ẹ̀dà tá a bá ní pé àlówó ta fẹ́ fi lọ sí court láti tẹ Yorùbá nation kí là ń fa wàhálà fún wàhálà tá à ń ṣe ti pọ̀ jù tá a bá dẹ̀ declare Yorùbá nation àwọn tó wà nílé sọ fún mi pé Koiki tó bá dé stage kan àwọn ò ní gbọ́ sí lẹ́nu mọ́ ẹjọ́ tẹ̀ ń ròyìn ti pọ̀ jù lórí social media ẹni Koiki ló sọ bẹ́ẹ̀ pé kó declare Yorùbá nation Buhari kọ́ là ń bájà Nigerian government kọ́ là ń bájà àwọn tó dìwà mú tó so wá lẹ́sẹ̀ àwọn là ń sọ fún pé a máa declare Yorùbá nation ẹjọ́ yìí ti pọ̀ jù ẹjọ́ ti pọ̀ jù ẹjọ́ àìmọye àwọn èèyàn bẹ̀rù báyìí ẹ̀rù ti wà lára ẹlòmíì ẹ ti kú tán sórí ìwọ tó ń lọ sí Nàìjíríà tó wà lábroad mo pity ẹ sórí ẹni tó wà nílé àwọn yẹn ti dòkú they are dead already àwọn tó wà Nàìjíríà àníyàn bọ́ pátá torí 20,000 naira ẹ rò pé Nàìjíríà yìí wọ́n Nàìjíríà cannot work people are suffering because of the negligence of some of us still holding back we are still holding back ká kọ lẹ́tà sí British government pé so day the Yoruba will declare Yorùbá nation ní láti dúró ọmọ Igbo táwa bá declare tó bá wù wọ́n kọ́ declare tó bá wù wọ́n kọ́ má declare ìgbà orí kò ní dìjà ìgbà ọ̀rọ̀ pààyàn ó máa dìjà gbẹ̀yìn náà ni torí ìjà ti wà nulẹ̀ already nífẹ̀ẹ́ ara wa ṣé ní gbogbo politics tó ń play yẹn nífẹ̀ẹ́ ara wa Yorùbá ò nífẹ̀ẹ́ Igbo ò nífẹ̀ẹ́ Hausa so why are we deceiving ourselves let's declare Yorùbá nation we can secure our border and we can start tó bá nígbà tá a bá declare Yorùbá nation tán kí gómìnà kan sọ pé òun lòún ṣì wà lórí oyè tá a bá declare Yorùbá nation kan kí gómìnà kan sọ fún wa pé òun lòún ṣì wà lórí oyè àwa mọ̀ bí àwọn ló wà lórí oyè bí aráàlú ló wà lórí oyè mélòó ni gbogbo wọn gan mélòó ni wọn ẹ calculate gbogbo numbers wọn but we are scared ẹ̀rù àwa máa sọ ẹlòmíì á pè àwọn ará Nàìjíríà ẹ̀rù ń bà wọ́n kan tó wà l'Amẹ́ríkà àwọn ará Nàìjíríà ẹ̀rù ń bà wọ́n kan tó wà l'abroad tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ká jáde ká lọ máa dúró síwájú Buckingham Palace kó di gbogbo amọ́lẹ̀ kọ́kọ́ wa lọ sí prison ẹ̀jẹ̀ bá dọ́là yẹn nìṣó tó bá yẹ ní láti lọ Nàìjíríà ká nìṣó ní Buckingham Palace ká lọ sọ ká máa declare Yorùbá nation ẹlòmíì ò ní wá mọ́ nísìn ẹlòmíì máa ní wèrè níbọ̀ èdè tí bọ́bọ́ ìtún fà yìí òun máa ní British passport òun máa lọ́mọ ṣòro àwọn ọmọ tó bí àwọn ọmọ tẹ ṣeré kọ́ àwọn ọmọ ta bí yẹn tó bá ti pé 16 wọ́n ya dànù nìyẹn ó máa sórí bó ṣe bọ́ àwọn ẹsẹ̀ dùn tó òun là ń gbóhùn wọn yẹn tó bá ti dé 16 years old ò ní right lórí wọn mọ́ tó bá rò pé ó ní right British government wọn á rán ẹ lọ sẹ́wọ̀n ṣòro àwọn ọmọ yín tẹ̀ ń wò yẹn torí ẹ pa àtòrí àwọn ọmọ mi ni Koiki mo ní tó tún sọ yìí ó ti ń pọ̀ jù ẹ jẹ́ ká ṣáà máa ṣe díẹ̀ òun là ń fẹ́ ká máa ṣe díẹ̀ ok àwa lè bá ń ṣe díẹ̀ but tá a bá ti wá ń ṣe díẹ̀ ẹ má point finger sírú èmi o láyé kí ẹ kọ́kọ́ má point finger sírú èmi rárá torí number 1 èmi sọ fún yín pé àwa ti ṣe tán bẹ́yìn ò báyìí tí rẹ̀ dì èmi á máa bá yín ṣe ẹ mọ̀ pé fẹ́ ká máa jọ ṣe ìlànà á máa ṣe meeting global director á máa ṣe meeting ẹ wá sórí Zoom Yorùbá gbòde gbogbo wa máa ń sọ̀rọ̀ àríkà declare Yorùbá nation tó bá máa fọ́kọ́fọ́ kò sí tó ń bọ̀ lókè tílé ọgbà kí láti ìrírí láyé yìí nísìn ìyàwó ọba lọ sórí Instagram ó ní òun divorce ọba kí láti ìrírí láyé yìí so kí la wá rò pé ìyàwó ọba ó lọ sórí Instagram kò dẹ̀ deny ẹ̀ ó lọ sórí ìjọ láti gbọ́n yẹn rí láyé a ti wà ní new era a ti wà ní new energy kan mi ló ń lọ lágbàáyé nísìn àwa wá ń bẹ̀rù àwọn bẹ̀rù à ń fear
ẹlòmí àwọn ní àwọn tó wà ní tàbá sójú òpó nísìn wọn ní àwọn tó wà Nàìjíríà ti ìwọ tó wà lamẹ́ríkà tó ti rẹ́dì ṣé ìwọ tó wà ní Germany tó ti rẹ́dì àti máa lọ gbọ́ ṣòkò ló important èèyàn 300,000 báwo ló máa gbọ́ program èèyàn kan ìyẹn kò lè fún wa ní Yorùbá nation ẹ gbọ́ mi dáadáa o ẹ bá wà ní 20,000 ẹ bá wà ní 300,000 kẹ máa wò wá báyìí pé mo like bọ̀bọ̀ yìí akíkanjú ni mẹ̀wọ́n bó ṣe ń sọ̀rọ̀ irú àwọn tí mo ìyẹn ò lè gba Yorùbá nation kò lè gba Yorùbá nation ìtò lè gba Yorùbá nation nísìnyí pé ká declare Yorùbá nation ká declare Yorùbá nation tábàdàn ká declare Yorùbá nation ẹ wá owó ká lọ sí court eré pálá ṣe é ṣe tábà rẹ́dì ṣẹ́rí àní dúró dáhùn tó wà ń lé mọ́ àwa tá wà níta gan àfi tó bá jẹ́ pé ìwọ kọ̀ wà comfortable Koiki máa fún ẹ $20 máa pariwo ìyẹn náà wọ òkè máa fún ẹ $10 máa play fún ẹ ẹnu ẹ̀ la ibi tá 10 years from now Yorùbá nation yẹn ló lè má bọ́ sí o. A ti wà ní the reason why this year is very very important is because this government that you are looking at they have a lot of hidden agenda. PDP has hidden agenda because they now know that people are now being and ṣí ọkàn àwọn èèyàn kúrò lára Nàìjíríà. There are still millions of people that believe in Nigeria. There's no doubt about that. There's no doubt. But what we are doing every day is and ṣí ọkàn àwọn èèyàn kúrò lára Nàìjíríà and fire. But it's taking time because they've locked them in for a very, very long time. A very good afternoon and welcome. A kò dédé wòye o. Màá kọ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ arábìnrin tí wọ́n pe àkíyèsí òjíṣẹ́ sí ọ̀rọ̀ tó ń lọ lórí àjọ yìí nípa bí àwọn tí wọ́n ń ṣe okùnfà bí ọmọ Yorùbá ṣe lè lọ sí ilẹ̀ Áràbà láàrin àwọn Lárúbáwá lọ bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ kan tàbí iṣẹ́ mìíràn. Wọ́n sọ̀rọ̀ bí wọ́n ṣe lè gba ìwé ìrìnnà tí a mọ̀ sí passport àti àwọn ìwé yòókù náà tó máa fún ọ ní àṣẹ láti lọ sí irú àwọn ìlú yìí. Wọ́n dárúkọ ìlú bíi Iraq. Nǹkan kan wà tí wọ́n láti sọ fún wa wípé kí a fi rán ara wa létí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn àgbà ìrékọjá. Ní bí ọmọdé bá ṣubú abojú wájú, ṣùgbọ́n bí àgbàlagbà èyí tó bá lóye tó bá tọ̀ gẹ́gẹ́ ṣe ni ó yẹ kí ó bojú wẹ̀yìn kó wo bí àfẹsẹ̀kọ. Ẹ jẹ́ kí a bojú wẹ̀yìn ká wo ibi tí a ti fẹsẹ̀kọ tó bá ti ń di wípé à ń lọ ṣiṣẹ́ láàrin àwọn ọmọ Áràbà. Ìgbà tí ọ̀rọ̀ ti àwọn tí wọ́n lọ ń ṣe iṣẹ́ ní Libya tó gbòde kan, ìgbà yẹn la bẹ̀rẹ̀ sí ń gbọ́ oríṣiríṣi nípa ohun tí wọ́n ń fi àwọn èèyàn wa ṣe. Ṣùgbọ́n tá a bá lọ sínú ìwé ìtàn, ó ti pẹ́ tí àwọn ẹ̀yà tá à ń sọ yìí, mi ò ní gbogbo wọn o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń tẹ èèyàn dúdú mẹ́rẹ̀. Ní ìran wọn, ohun tí wọ́n gbà láàyè ni kí wọ́n máa tẹ èèyàn dúdú mẹ́rẹ̀. Wọn ò rí wa gẹ́gẹ́ bí ẹlẹgbẹ́. Ẹ lọ sínú ìwé ìtàn. Àwọn ìwé ẹ̀sìn wọn gan pàápàá kò buyì fún ẹ̀yà ènìyàn dúdú. Ẹ má jẹ́ ká tanra wa jẹ àbí tá a bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní wá àwọn ọ̀rọ̀ awúrúju kan láti máa sọ wípé ẹnìkan ló jẹ́ òjíṣẹ́ kan ló ṣe báyìí, nǹkan tó ṣe yẹn ó fi hàn wípé ẹlẹgbẹ́ ni rárá o. Wọn ò fìgbà kankan ìgbà kọ̀ọ̀kan mọ̀ wá ní ẹlẹgbẹ́ láti ìgbà tí wọ́n ti ń bá wa ṣe. A ti ń dúnàádúrà ní àwọn èèyàn dúdú àti àwọn ẹ̀yà Áràbà. A ti ń dúnàádúrà ó ti pẹ́ kí àwọn aláwọ̀ funfun ti Europe kí wọ́n tó pàdé wa ní ilẹ̀ aláwọ̀ dúdú. Òótọ́ tó wà bẹ́ẹ̀ nìyẹn. Èyí tí àwọn aláwọ̀ funfun tí wọ́n fojú wa rí bó ti wù ó burú tó lọ́wọ́lọ́wọ́ o. Ojú tí aláwọ̀ funfun tí wọ́n fi ń wo ẹ̀yà dúdú lọ́jọ́ ti tèmi ó ìbú díẹ̀ fún ẹ̀yà dúdú lọ ju ti àwọn ọmọ Áràbà lọ. Ìpèdè tí wọ́n ń lò láti fún wa ní orúkọ tí wọ́n bá ń sọ̀rọ̀ èèyàn dúdú láàrin ara wọn, òun ni wọ́n máa ń pè ní Arab, tí í ṣe ẹrú. Ìpèdè ẹrú náà fi ń pè wá. Àwọn ẹ̀yà míì, àwọn ẹ̀yà Áràbà míì inú wọn wà o tí wọn kì í lo irú ọ̀rọ̀ yẹn mọ́ tí wọ́n ń lo aswad. Ṣùgbọ́n ìwọ́pọ̀ lẹ́nu wọn kí wọ́n máa pe èèyàn dúdú ní ẹrú. Wọn ò fi ṣe ká. Bó ṣe wà ní ìran wọn nìyẹn. Lọ́wọ́lọ́wọ́ wọ́n yìí ń tẹ̀ wá mẹ́rẹ̀. Kì í ṣọ̀rọ̀ Libya nìkan là ń sọ o.
ibikíbi tẹ́ ẹ bá lọ láwùjọ wọn ni. Mi ò wá ní pé gbogbo wọn lórí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí èèyàn. Àwọn èèyàn dúdú dẹ̀ wà tó jẹ́ wípé wọ́n kọ́ṣẹ́ mọṣẹ́ tí wọ́n gbà wọ́n láàyè láti iṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́ni teacher àbí gẹ́gẹ́ bí àwọn ọ̀mọ̀wé tí wọ́n ń ṣe ètò ìlera, àwọn bíi doctor àbí àwọn ọ̀mọ̀wé míì tí wọ́n ń ṣe àwọn iṣẹ́ ìmọ̀ ìjìnlẹ̀ bíi research. Irú àwọn ìyẹn kọ́ làwọn yòó. Àwọn tí wọ́n bá ń lọ sí àárín àwọn tá à ń sọ yìí pé wọ́n lọ ń ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀, oríṣiríṣi ni wọ́n máa ń rí. Gbogbo wa náà láti kà nínú ìwé ìròyìn tá a tún rí oríṣiríṣi móhùnmáwòrán nípa ohun tí wọ́n máa ń fi ọmọ èèyàn dúdú ṣe. Wọn ò dẹ̀ ní ẹ̀tọ́ nílùú títí wọn torí àwọn agbófinró wọn gan pàápàá ṣe ni wọ́n máa kọ etí dídi sí oríṣiríṣi ìwà bàjẹ́ tí wọ́n bá ń wò. Àwọn tí wọ́n dẹ̀ ń ṣe okùnfà bí ọmọ Yorùbá fi lè dé àwọn òdú tá à ń sọ ìkan àgbà, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ wọn. Ǹjẹ́ wọ́n lè gbà láàyè kí ọmọ tí wọ́n bínú ara wọn kan síbẹ̀ lọ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ bẹ́ẹ̀? Ṣé wọ́n lè gbà láàyè kí àbúrò wọn ní pàápàá jùlọ èyí tó bá jóbìnrin kí wọ́n gbà láàyè kí àbúrò wọn obìnrin àbí ọmọ wọn obìnrin kí wọ́n lọ sí àwọn ìlú yìí lọ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ bẹ́ẹ̀? Kí ló dé tó jẹ́ wípé èyí tá a máa jẹ ó máa ń bò wá lójú tá a máa bẹ̀rẹ̀ sí ní ràn bàìbàì tó jẹ́ ohun tó jẹ́ ojúṣe àti ẹ̀tọ́ tó yẹ ká ṣe láti dáàbò bo iyì kan ní ó máa ń ṣòro fún àwọn kan láti ṣe gan-an. Èmi ò ní kí àwọn tó fẹ́ lọ sí àwọn ìlú yìí kán máa lọ. Àwọn tó dẹ̀ ń ṣe irú iṣẹ́ tó jẹ́ wípé wọn ò lè fi ọmọ wọn àbí àbúrò wọn ò lè fi sí ipò àwọn tí wọ́n ń gba owó lọ́wọ́ ẹ̀ láti gba ìwé ìrìnnà àbí àwọn ìwé àṣẹ ìyókù lọ ṣe irú àwọn iṣẹ́ báyìí tí wọn ò ní jẹ́ kí ẹbí wọn kókó pánú ẹ̀, ẹ̀rí ọkàn yóò máa jẹ wọn o. Ìmọ̀ràn tèmi ò ní wípé bí a bá kàn tí ń wá ajé káàkiri ìgboro ìyẹn òkú gúrùsọ̀ tí sọmọ́nù bí òkú ajé ti fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbálẹ̀ bàbá lọ́wọ́ ọmọ. Àwọn ìlú kan wà tí mo nígbàgbọ́ pé ọmọ Yorùbá ò yẹ kó máa lọ ní pàápàá jùlọ láti lọ ṣe iṣẹ́ ọmọ ọ̀dọ̀. Àní kí àwọn tí wọ́n jẹ́ dókítà, àwọn tí wọ́n jẹ́ tíṣà, àwọn tó jẹ́ ẹnjíníà kí wọ́n má lọ sírò àwọn ibẹ̀ yẹn tó bá yẹ pé irú iṣẹ́ tí wọ́n fẹ́ gbà wọ́n fún iṣẹ́ tó ní í ṣe pẹ̀lú nǹkan tí wọ́n kọ́ nílé ìwé ni. Ṣùgbọ́n iṣẹ́ ọmọ ọ̀dọ̀ níbi tí wọ́n ti ń tẹ̀ wá mẹ́rẹ̀, tí wọ́n fi ojú àbùkù wá, tí wọ́n ń tàbùkù wá, tí onírúurú àrà ni baálé ilé wọn máa fi ọmọ Yorùbá dá àbí ni ọmọ tí wọ́n bí wọ́n máa bẹ̀rẹ̀ sí ń fi ọmọ Yorùbá dá kí wọ́n wò ó kí wọ́n tó ṣe o. Àní sọ pé torí pé à ń wá ọrọ̀ ajé káàkiri ìgboro ká wá sọ ara wa di ìwọ̀fà láàárín àwọn ọmọ ìrankíran torí ọmọ ìrankíran ó pọ̀ láàárín àwọn táwọn yìí. Mi ò ní gbogbo wọn ní burúkú ẹ má ṣe mí gbọ́ o, ṣùgbọ́n nínú ìtàn wọn ń ṣe ẹ̀yà tí wọ́n fi ojú ẹlẹgbẹ́ tí wọ́n fi wo èèyàn dúdú. Ẹ ṣeun o, ẹ káre ẹ jàre. Fún àǹfààní ẹni tí ò bá mọ̀ ní òjíṣẹ́ ìṣẹ̀dálẹ̀ lọ kí gbogbo wa wípé ìṣẹ̀dálẹ̀ á gbè wá o. Àṣẹ. Òun ni àtijọ́ gbọ́ yẹn. Àwa ní àwọn ọmọ wa káàárọ̀ òjíire, wọ́n wà ní Saudi Arabia, wọ́n wà ní Oman, wọ́n wà ní Egypt, wọ́n wà ní Qatar, wọ́n wà ní UK, wọ́n wà l'Amẹ́ríkà. Kò ṣe gbogbo wa náà la máa láǹfààní àti ní ìmọ̀ tí a wà ní Nàìjíríà nígbà tá a fi wá di doctor, tá a fi di engineer, tá a fi di whatever as a professional people. We have people that what we call the unskilled laborer. An unskilled laborer means anything from kitchen porter to anything, not those specialized area. And tó bá lọ ṣe doctor nísìn, tó lọ ṣe I understand what I mean. The specialist ó yàtọ̀ sí ẹni tí torí kò rí jẹ kò rí mu lórílẹ̀-èdè tiwa ó wá gbéra ó decide pé okay òun á lọ sí ìlú míì láti lọ ṣàǹfààní tí àǹfààní tóun ò rí lórílẹ̀-èdè tiwa. It's not a threat to any government around the world. But what we are saying is tá a bá mú kinní dáadáa, tá a bá lose opportunity tó wà lọ́wọ́ wa nísìn, tá a bá lose ẹ̀
kò bá jẹ́ ní ọdún yìí ni ọdún tó ń bọ̀ ni kò bá jẹ́ ọdún tó tún ń bọ̀ ni ìgbàkigbà tá a bá tètè tá a bá kọbi ara sí àfígbà Yorùbá nation yìí àwọn kan máa jẹ́ think tank àwọn yẹn lè máa ṣe ní táwọn ṣe nítorí àwọn ní kọ́ máa ṣe as a think tank kọ́ máa think tank but gbogbo think tank àti tá à ń ṣe tá a bá kọbi ara sí dáadáa tá a bá mu ní ọkàn dáadáa tó bá yá ẹ̀mí àwọn kan máa kúrò lára kí níta gbé dání ṣe Kóìkì ló ń sọ̀rọ̀ sí ló tún fẹ́ sọ. mo ń bọ̀ nù. Yoruba nation now, no going back. Yoruba nation now, no going back. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Akí gbogbo wa, a kú gbìyànjú, a kú kó lè dá. Ọlọ́run bá Allah á jẹ́ kó dá fún wa. Inshallah rahman. Olóyè Sunday Igboho Ọlọ́run bá yọ wá níwọ̀n Al-Qur'an Karim. Ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá o, owó bàbá àdámi yo. Mẹ́sàyà mẹ̀kúnnù ni. Jésù àsìkò tiwa nìyẹn, ànábì mọ́mọ́ àsìkò tiwa nìyí o, àtiwọ́ tó fẹ́ o, owó bàbá àdámi o, ìránṣẹ́ Olúwa ni, àkàndé èèyàn ni, ẹkùn tágìrì gbéra ẹni jà ni, à ń lé bọ́ lẹ́yìn jagunlabi ńlára wájú, gbogbo ara wájú tún ń pẹ́rù kí lè yí o, bàbá àdámi ni. Ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù wo wọ́n balẹ̀ ẹ jẹ́, ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù wo wọ́n daṣẹ́ rú, ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù wo wọ́n bà gbogbo nǹkan ẹ jẹ́, ó sì ń sọ pé no going back kí o, owó bàbá àdámi o. Gbogbo ọmọ Yorùbá ṣe lédè lẹ́yìn yẹn, orí bá wà ṣọ́ ẹ̀ dé, kó o dé wá bá wà láyọ̀ o. Gbogbo nǹkan ni ẹ tó ti bàjẹ́ kọlọ́mbà wá dá padà ó àdìpèlé re ọmọ má kú mọ́ ẹ lójú o káyà má kú mọ́ ẹ lójú àwa ta ní ìfẹ́ rẹ ó káwa gan máa yàn kú. Mo kí gbogbo àwa Yorùbá nation oríjì agúnlẹ́sẹ̀ bùtẹ́rẹ̀ àwa ń bẹ̀ ọ́ gbogbo ìjọba Nàìjíríà tí wọ́n ń rẹ́ wa jẹ wọ́n tún ń rẹ́ wa tà wọ́n tún ní kán máa pa wá. Ọlọ́run dákun wá gbà wá o wà ò lẹ́ni tá a lè ké pè mọ́ ìwọ lolùbọ́ tó lè bá wa ṣe. Ọlọ́run wá ṣe ìfún wa o ká lékún ọpẹ́ o la hawla wala quwwata illa billahi ẹ bá mi ṣí ẹ káàkiri bàbá dámi la ṣe yìí fún. ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ àgí ọmọ Yorùbá lápapọ̀ tilé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan mọ Adéyẹmọ Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ́ láyà bí àrá orúkọ tó ń dẹ́rù bo lórúkọ gan. orúkọ tó ń dẹ́rù ba orúkọ bàbá ń pè ẹ́ àpè síkú àpè sárùn Ìgbòho òòṣà àwọn kan ní kò ń ṣe òòṣà mọ́ ó ti di ìmọ́lẹ̀ Yorùbá. èmi ọmọ yín tí ẹ mọ̀ sí coordinator Kóìkì àwa là ń kí láti bíbá ẹ. We are joking too much on the issue of Chief Sunday Igboho if we don't act. Tá a bá gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé tí à ń play politics pẹ̀lú Benin Republic. Number. Tá a bá gbé ìgbésẹ̀ lórí Ìgbòho kí ni ìgbésẹ̀ tí mò ń sọ lórí ẹ̀ òun ni pé we must start telling the governors, the politicians in Southwest that you cannot hold Igboho in Benin Republic without us doing anything.
a ní láti lọ invade Benin Republic. Ẹni tó ti Ìgbòho lọ Benin Republic òun níjọba Nàìjíríà, torí pé Benin Republic kan ló invite Ìgbòho pé kó wọnú ilé, ó fẹ́ gbabẹ̀ jáde lọ ìrìn àjò tó ń lọ ní. Ìgbòho ń gba Benin Republic jáde, kò ń ṣe fáwọn lọ invite ẹ̀. Ẹni tó dẹ̀ push Ìgbòho jáde kò ju Nigerian government lọ. But à ń fa kínní àfa dáadáa. Ìgbòho nìkan ló sì ní akíkanjú nílẹ̀ Yorùbá tí gbogbo politician Yorùbá ń bẹ̀rù. As of today, bó ṣe wà níbẹ̀ yẹn gan, ó ń fún wọn ní concern because Ìgbòho pọ̀ lẹ́yìn, and Ìgbòho tó dẹ̀ pọ̀ lẹ́yìn níwọ̀nba tí àwa ń bá sọ̀rọ̀, wọ́n ní tó bá dé stage kan àwọn ò ní gbọ́ sí wa lẹ́nu mọ́. Kódà wọn ò ní gbọ́ sí bàbá gan lẹ́nu mọ́ ní nǹkan tó bá ṣe, and I might not know what they will do. So it's better that the politicians at home understand that the longer Igboho is there, the more wahala. À ń sọ fún wọn pé a fẹ́ ṣe Nàìjíríà mọ́. Àwọn Yorùbá politician, àwọn rò pé politics la fẹ́ play. Kí ni máa dìjà gbóró gidi gan? Ó máa dìjà gbóró gidi gan láàrin àwa àtàwọn Yorùbá politician lórílẹ̀. Kò sí tó fún wa pẹ̀lú Málà o. Málà kan ló fòdì wa o. Kò ní wọ́n kan ṣe pẹ̀lú Buhari o, kò ní wọ́n kan ṣe pẹ̀lú Fúlàní. Bọ̀ lórílẹ̀ Yorùbá yẹn, ó máa dìjà gbóró gan tó bá dé stage kan. Ẹ lọ kọ ọ̀rọ̀ tí mò ń kọ sílẹ̀. Ó máa dìjà gbóró gidi gan nítorí pé àwọn tó fẹ́ ṣe politics wọn ò ní disturb ẹni tó fẹ́ Yorùbá nation o. Ẹ gbọ́ mi yé. Tó bá dé stage kan, àwọn tó náà fẹ́ ṣe politics wọn ò gbọ́dọ̀ disturb àwọn tó náà fẹ́. Ṣé rí gbogbo ọlọ́pàá máa lọ múyàn kan, DSS máa lọ múyàn kan, kò ní dé stage yẹn mọ́ o. Ó máa kọjá stage yẹn. Ó kù díẹ̀ ni o. Let's hear from my brother. I know we've not opened the line, but I can see that he's been trying to get through. Gbóhùn sókè, ẹ má kó pẹ́, kò ṣe wà lórí ètò. Ó máa dìjà nítorí pé tí àwọn Yorùbá nation tó bá fọ́n sí títì, tó ń ju flag wọn, tó ń ṣe peaceful rally, tó bá kọlù wọn pẹ́rẹ́, ibẹ̀ ni wàhálà máa ti bẹ̀rẹ̀ o. Ibẹ̀ yẹn gangan ni wàhálà máa ti bẹ̀rẹ̀. So gbogbo èyí tí a sì jọ ń sọ pé election máa wáyé kò ní wáyé, election ò ní wáyé, kinní kan ní kọ́ kinní ó máa di sùúrùtù gidi gan. Torí pé ẹni tó wà nílé nísìn tí kò róúnjẹ jẹ tó jẹ́ ọmọ Yorùbá nation tẹ́bi ń pa, ó máa overreact tó bá dé stage kan. Ọmọ Nàìjíríà náà máa overreact nítorí pé àwọn náà fẹ́ kankan tó ń lọ. Ẹ má rò pé àwọn revolution náà dákẹ́ o. Tẹ bá wo Sowore tó kọ̀rọ̀ adákẹ́ yẹn, adákẹ́ májà tó kọ̀rọ̀ adákẹ́ yẹn. Bí Sowore ò bá react, àìtí gbà pé gbogbo ẹni tẹ̀ ń try láti pè please. Tí Sowore tẹ̀ ń wò yẹn tó ò bá sọ̀rọ̀, àwọn tó wà lẹ́yìn Sowore wọ́n á dìde. Oh my God. À ń fi Yorùbá nation, àwọn kan rò pé bóyá it will just continue like this. Ẹ̀yin tẹ́ wà ń lé tẹ́ jẹ́ tiwa, ẹ lọ jàmàlà tí wédú dáadáa. Ẹni tó bá wù kó lọ jẹ, ẹni tó bá wù kó má jẹ. Mo understand. Ẹ máa gbọ́ àwọn program kan wọ́n ní ẹ pé àníjà báwọn ṣe fẹ́ present ẹ̀ nìyẹn. Lọ́dọ̀ tèmi, èmi mọ̀ tá máa ṣe, tá máa fi lọ. I'm not going to contradict or knock off any program pé àníjà yẹn. Àwọn think tank àwọn yẹn ló ń sọ yẹn. Pa fi lọ nínú Yorùbá, nínú Nàìjíríà. Nàìjíríà lè fi ṣeré bẹ́yìn. Nàìjíríà the British government ò fẹ́ kó lọ. I
pity my Yoruba people. Let's come back to the constitution. When you're the man fake body, kí ni constitution ní ṣe pẹ̀lú Yorùbá fẹ́ lọ nísìn? Kí ni constitution? Mọ̀ pé lórí constitution yẹn ló ti fi pa so many Nigerians. That same constitution, people don't have the basic things of life. It's based on that. Mọ̀ pé bàtà ń show program lóru àná. Do you know that Nigerian constitution should give you opportunity for sick pay, welfare, medical welfare? Ìjẹ́ wọ́n fún yín ní gbogbo yẹn. You think everybody will be consulted when Gbasgbos will start? Gbasgbos that will start from this politician themselves, which is already been happening. Gbogbo ẹni tí ẹ̀ ń pera ní think tank, whether in Nigeria, in Yoruba land, or outside, your own job is to prepare for the eventuality of whatever is going to happen. That's all. This is not about instigating violence. Even this man told us we should go and sort it out ourselves. But we are still waiting. Everything going for you. And I don't want you to feel discouraged. Please, things are bad in Nigeria, but I believe it's only for a short time. Because it depends on you. Whatever my generation might have done wrong, and I will be the first to admit that my generation has done a lot wrong, it's for your generation to do it better. And don't just sit down and complain. Don't just sit down and complain. Sitting down and complain is like the anger of the cripple. You're on the same time, you will be on the same ground, on the same level, but you have to be proactive. And you have to make sure you get enough of what I call critical mass of people, like-minded people, who will be ready to say, yes, we can bring about a change. And you can bring about a change if you get a critical mass of people that are ready to slug it out. I always say, when people say, hey, well, when will this old hag go out of the way politically? They won't go out of the way. You have to make them go out of the way. They won't voluntarily go out of the way. Mm-hmm. You have to make it uncomfortable for them. I'm not talking of violence. Did you hear what he said there? I expect pé kó bá Sanjó sọ̀rọ̀ pé okú máa wà violent. Ó ti sọ tó máa sọ tán. Àwa tana fẹ́ Yorùbá nation. Àwa la máa make uncomfortable fún Mákindé government tí kò ní nísinmi. Àwa la máa make uncomfortable fún Sanwó-Olú government lórí ilẹ̀ Yorùbá tí kò ní nísinmi. Àwa la máa make uncomfortable fún Dàpọ̀ Abíọ́dún, fún Èkìtì, fún Oǹdó àti Ọ̀ṣun, Kwara, Kogi. Àwa la máa make uncomfortable bí Ọbásanjọ́ ṣe sọ. Simple as that. They are not ready to go. They are not ready to let us go. Àwa la máa make uncomfortable. Oh, no, I'm not talking about violence. Èmi náà sọ̀rọ̀ violence. Ṣé mo sọ̀rọ̀ violence? Àwa ni ká make uncomfortable. Bí Ọbásanjọ́ sọ pé ká lọ slug it out. Èmi náà ní ẹ lọ slug it out. I'm not talking about violence here. What do you expect him to say again? This man is 80 years old. Kò lè 100 meters bó ṣe wà yẹn. Bá Àbúdọ́lá kò kàn. Bá ṣe pé fún kankan kò rán. Kò make any difference because he has told us what to do. Gbogbo tẹ́ fẹ́ gbọ́. Ó lóun ò ṣe Yorùbá. I'm a one Nigerianist. Ó dẹ̀ ti sọ tẹ́ máa ṣe ẹ lọ slug it out. Ṣé Ọbásanjọ́ la fẹ́ kó máa bá wa àbí àwọn kan ní ó ní connection kó lọ bá wa gba Ìgbòho sílẹ̀, eléyìí máa bá wa gba Ìgbòho sílẹ̀, eléyìí tó hate Ìgbòho bí wèé bàbá burúkú yìí. Bàbá tẹ̀ ń wò ó hate Ìgbòho gan. Ẹ fi pé bàbá yìí máa gbà yín bá yín gba
Ìgbòho sílẹ̀. Àwa la máa ṣe tí Ìgbòho máa fi jáde. Àwa la máa make it uncomfortable fún orílẹ̀-èdè tàwa. Lọ make it uncomfortable ní north. Mo ní kẹ́ lọ sí north. Mo dẹ̀ ní kẹ́ lọ sílẹ̀ Igbo. Mo ní kẹ́ lọ sí Middle Belt. And I'm not talking about violence here, but àwa la máa make it uncomfortable. If not, tẹ̀ntẹ́ là ń ṣe eré ọwọ́ àìtí ready. And ẹ̀yin tẹ́lẹ̀ wà labroad, please, ẹ má máa pè kẹ́ máa sọ pé àwọn tó wà nílé, mo fún wa ní option kan ní last year. Option yìí ṣì wà lórí table. 1,000 of us ní ìlú kọ̀ọ̀kan all over the world. 1,000 in UK, l'America. We buy a ticket, we all head to Nigeria in April. That option is still on the table. So don't come and say, àwọn tó wà nílé tí ready. Please. Don't sit down in your own comfort zone. Kẹsàn-án pé àwọn tó wà nílé tí ready. Ẹ jẹ́ ká lọ darapọ̀ mọ́ wọn. 2 months ó ti tó ká gbogbo ticket amara is under £500 ìyàn kankan. Adèjọ́ máa gbéra láti airport ni kọ́kọ́ dá wa dúró tá a bá dé Nàìjíríà. Àjọ máa wọlé papọ̀ ni. Ẹni tó ń bọ̀ láti Amẹ́ríkà, ẹni tó ń bọ̀ láti Canada, every part tó bá jẹ́ pé o fẹ́ Yorùbá nation, kára ticket ká lọ pàdé ní April. Èmi volunteer ara mi. We buy the ticket same day. Àjọ máa gbéra. Aircraft ò ní kó gbogbo alẹ́ nǹkan náà. Ó lè jẹ́ aircraft méjì ni. Bàá máa pàdé ní airport. Bó ṣe pé Koiki máa lọ níwájú, wà á ń bọ̀. A máa jọ pàdé ní airport, ní Heathrow airport. Ibo là ń lọ Nàìjíríà. A fi lọ darapọ̀ mọ́ àwọn tó wà nílé. 1,000 each in UK, in America, in Canada. At least ìlú mẹ́ta yẹn. Tàbá dẹ̀ ráwọn subordinate kankan. Let's go now. Bó bá dẹ̀ pẹ́ fẹ́ ká sún síwájú ni, kó má jẹ́ pé pre, ẹ fún wa ní date. Ẹ kàn sí mi. 1,000 men. Ẹ fà àwọn ìyàwó àtọmọ sílẹ̀. Kò sí kankan tó máa ṣàwọn níbi tó wà. Kò dẹ̀ sí kankan tó máa ṣàwa náà tá à ń lọ. Kò lè sí kankan tó máa ṣàwọn ọmọ ẹbí kan Fúlàní ò lè pa wọ́n mọ́nú ilé. Ìwọ tó dẹ̀ ń lọ kò sí kankan tó máa ṣe é. Ìdí mi lọ́bẹ̀ for 6 months. Àwọn kan ló wà ń bẹ̀ náà. 1,000 men. Ẹ fún wa ní month. Tó bá yẹ pé April ti pẹ́ ó ti súnmọ́ jù. Okay, that's fine. Ká sún sí ìgbà ẹ fún wa ní month. Pé Koiki ká mú date. 1,000. Ẹ ní láti pè mí. Ẹ wá ara yín ní 1,000 yẹn ní Amẹ́ríkà. Ẹ kàn sọ pé ti pé 1,000. Ká àjọ dáwọ́ yẹn papọ̀ sínú pọ́ọ̀tì kan kí kó lọ ra ticket. Confirmation tó bá dẹ̀ ẹ tó bá ti wá láti airport tá a bá ti sọ pé ó ń bọ̀ tá a bá ti rí ẹ a máa disgrace a máa gbójú ẹ wá pé eléyìí ò ṣọkùnrin. Ẹ̀yà àwọn tó wà lé òtí rẹ̀ rí o. Àwọn ò lè wá o. Kí ló ṣe tí wò lè lọ? Kí ló ṣe táwọn ò lè lọ síbẹ̀? Kí ló ṣe pọn tiwa táwọn ò lè lọ sí Nàìjíríà láti lọ sọ pé a fẹ́ Yorùbá nation? Bàbá Akíntóyè wà níbẹ̀ nẹ̀ náà. Ká lọ support tó bá dẹ̀ pé àfẹ́ lọ sí Nàìjíríà ni ẹ jẹ́ ká lọ bá bàbá Akíntóyè. Mo sọ fún yín ká lọ support bàbá yẹn ní Benin Republic. Tó bá jẹ́ pé Nàìjíríà ló ń bà yín lẹ́rù, Nàìjíríà ò bẹ̀ mí lẹ́rù láti lọ. Gbogbo ẹnu mo fi ń sọ. Bó tó bá jẹ́ pé ẹ̀ ń bẹ̀rù Nàìjíríà ká lọ sí Benin Republic. A fi bàbá yẹn sílẹ̀, bàbá 86. Àwọn gbé wá sórí Zoom and stress bàbá yẹn, bàbá àgbàlagbà. Àná àfi gba Yorùbá nation. A ti gba Yorùbá nation náà. Bí bá ṣe máa gba Yorùbá nation ni. Ẹ fẹ́ kí bàbá Akíntóyè àti bàbá Sanjay ẹ fẹ́ kọ́ máa fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ẹ fẹ́ kí àwọn bàbá yẹn máa fẹnu sọ̀rọ̀. Ṣé ẹ fẹ́ kí gbogbo àwọn bàbá yẹn máa fẹnu sọ̀rọ̀? Kí Ìgbòho kan mọ̀ pé àwọn kan dé. Kọ́ mọ̀ pé àwọn Ìgbòho míì tún dé. Gbogbo wa ní Ìgbòho. But we are not ready. All we want to do is we want to watch program. Hey, ta ló ṣe show bẹ́ẹ̀ yẹn? Hey, notification. Hey, Koiki ti wà on. Mo like ẹ̀ bó ṣe máa ń sọ̀rọ̀. Ta. Yeah. Ẹ̀ náà tó wà lórí rẹ̀. Ta ló sọ fún pé already? Ẹ̀ ríran wò tó bá yá. Ẹ jẹ́ gbọ́n tó sọ. Ti gbọ́n tó sọ anyway so. Ó ti sọ fún pé kẹ́ lọ slug it out. Dúró de Ọbásanjọ́ wò. Ọbásanjọ́ kọ́ Ọbásanjọ́ ni. Let's read quickly on this article. We open the phone line not yet. Ẹ ṣe sùúrù. Because about the ṣe line ní sàn nílé ṣe ìtàfẹ́ sọmọ́. The 1999 Constitution as a grand norm. I pity my people wey dey o. I pity my people. And don't expect what you hear here that you hear the same thing on other platforms. Platform tèmi lélẹ́yìí. Gbogbo tí bá dẹ̀ sọ lèmi ti ṣe. Gbogbo tí bá dẹ̀ ṣe ń sọ ni mo sì fẹ́ ṣe. Gbogbo ẹnu ni mo fi ń sọ. Kò sí ìjayà, kò sí ìbò. Ìbí èmi àti Britain lájọ́ ń gbé débi báyìí. Ìbí èmi àti Queen àti Boris Johnson lájọ́ ń gbé.
so èèyàn ní láti worry ẹ̀fẹ̀ mi àti wọn sílẹ̀ èèyàn míì pa máa condemn other platform pé táwọn sọ yẹn kò right pé àníjà that's fine àníjà think tank làwọn èmi mọ̀ pé ká jà lọ ká bá tètè jà ló máa dá bìkọ́ tá a bá jà ó máa pẹ́ wọn láwọn kan ì tí ì gbọ́ báwo lọ ṣe fi gbọ́ ṣé ẹni tẹ́bi ń pa máa gbọ́ nǹkan tó máa ẹni tẹ́bi ń pa máa gbọ́ Yorùbá Nation èèyàn bọ́ pátá ẹ̀ lójú títì for 20,000 naira ṣé ìyẹn nísìnyí gbọ́ tó bá yẹ kó Yorùbá Nation tó bá yẹ kó tí woman ti ń gbọ́ Yorùbá Nation ní kí ẹ kó bọ́ pátá ṣé ìwọ lè lọ ṣerú skit yẹn àbí comedy yẹn ní Saudi Arabia ó wá lọ bá obìnrin ní Saudi Arabia tó múra jáde excuse me I give you $100 because èlò ní 20,000 naira ṣó pọ̀ $100 ṣá èlò ní pounds lé ní nísìn ṣe 788 kọ́ ló pé pound àbí 780 àbí whatever even if they say I will give you $1,000 ní Saudi Arabia ó lọ sí Saudi Arabia wá náà ṣe skit kó bọ́ pátá ẹ̀ ní Saudi tó bá tẹ̀jẹ́ pẹ́ nìyẹn tẹ̀ ó ń ṣe comedy lóòótọ́ ni that was too extreme but ẹni tó lọ bá náà ebi ń pa ìyá ti mú ìyá dẹ̀ náà ń ka Quran ṣé Quran ní kí èèyàn bọ́ pátá kún skit tó ń ṣe lójú títì ó bọ́ pátá ẹ̀ for 20,000 naira tó bá bí mi lórí fídíò yẹn ó wà lórí TikTok ìwọ náà lè lọ wá lórí TikTok ó lọ wò ó bá dẹ̀ pẹ́ bá lọ sórí Saheed Ọmọbọ̀tà ó dà ń pè òun gbé orí program ẹ̀ lọ sórí Saheed Ọmọbọ̀tà ó dà ń pè Yorùbá ní àbí kí ló ń jẹ́ lórí show kí ní ẹ̀ kẹ́ lọ wẹ́n tó bọ́ pátá for 20,000 naira bẹ́ẹ̀ tí gbọ́ yẹn tẹ́lẹ̀ iléeṣẹ́ ṣẹlẹ̀ ẹni tó lo hijab látòkè délẹ̀ wọ́n wá ní I give you 20,000 naira ó wá bọ́ pàǹtẹ̀ ó wá fi pátá làjà ó wá fi ń ṣò báyìí ó wá fi já pátá yẹn padà ní no ọjọ́ wọn fa pátá lójú títì ọjọ́ wọn fa pant $40 wàá lọ sí Saudi Arabia wà ní kíyàn kan ó bọ́ pàǹtẹ̀ wàá forí ẹ̀ bẹ́ ògùn ni ó tó bẹ́ẹ̀ wà lọ sí Jerusalem wà ní kí Christian kan bọ́ pàǹtẹ̀ wà fún ní $40 Ọlọ́run ọba ọ̀yí àmàtí wá wọ ìmọ̀ máa ti wọlé báyìí o mo rántí fídíò ẹ̀gbọ́n wa kan àwọn náà good kan máa ń sọ̀rọ̀ báyìí wọ́n ní ìmọ̀ ti wọ̀lú ìmọ̀ tó mẹ̀jẹ̀ kò ń ṣe Fúlàní tó wà lórí inú igbó nìkan là ń sọ economic wise wọ́n ti pa yín dànù. Let's read this article. We'll open the phone line after this so that you can also have your views as well. You can disagree with me. Pé Koiki náà line tó ń gbé yẹn ká túbọ̀ ṣe sùúrù. Àwa ní time. Doesn't matter. This was put together by Ogene Chukwu Arodovi. He said a lot. I've already posted the link. I'm not interested in those 4 bits. The first part, oríṣiríṣi ló sọ lókè. But I've been able to go and look at the meaning of ground norm. Ground norm is German. It's a concept in the pure theory of law. It was created by Hans Carlsen, a jurist and a legal philosopher. The theory is based on a need to find a point of origin for all law, on which basic law and the Constitution can gain their legitimacy. Ǹjẹ́ 1999 military decree ǹjẹ́ ó ní legitimacy kankan? And that is the same thing tó fẹ́ lọ fi ṣe election in 2023. Ǹjẹ́ 1999 military decree 24 has any legitimacy at all? And for years, since 1999, people have been talking about it and we have not done nothing. So why don't we just declare Yoruba nation? Why must we even be talking about, one more Yoruba kan nísìn on this constitution? Wọ́n náà ṣe kéèsì pẹ̀lú ọmọ Yorùbá kan Tùlá Ọ̀yọ́ nísìn àmọ́bi tó wà over 2 months. Yeah, skit on religion of such in Libya, Saudi Arabia, Morocco, Muslim ground. That means you are gone. Wọ́n máa pa ìdánù ni. You go to Morocco, you go to to Arab countries, and you tell the woman to take off her pants. I will give you $40. Irú skit around wo nìyẹn? Hey, Ọlọ́run ọba o. Hey, kàbíyèsí. I'm going to read from here. You can go back and read as well. I've already shared this link to those of you that also want to read it all. If you think all these elites that has so much money in Nigeria want us to break, you're wasting your time. But just about to declare Yoruba nation, some of them will run away. It's just about to declare Yoruba nation. All those people that are not involved will run away.
And our toku la máa mọ̀ pé yes, are serious. The governor will not be able to sit in the state just about to declare Yoruba nation because we tell him that he's no longer controlling that state anymore. Automatic. Ó máa di wàhálà náà ní ìgbà ní kò ní di wàhálà. Multinational societies, amalgams, and Lugard. Again, Lugard name is coming up here. Like experiments have, in essence, no grand norms and hence no divine, authentic, functional justice systems. If anything should pass as the grand norm of the military designed 1999 Nigerian Constitution. Mumbo, any sorrow again, I think I might have a post. I'm coming back. Let's come here. Yorùbá ẹ má sùn o torí pé bùrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n erin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan lè ṣì wá lọ́nà mọ́ ẹjẹ́ àfìmọ̀ṣọ kan ká lè débi re. Ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ dèdèlè wodò sànyà ìsànyà òrẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sí náà ń kán sí yín lẹ́. Yeah, Mabino, Mbolawa, listen, let's come back to this. The Design 1999 Nigerian Constitution, it would have to be psychological temperamented of the military who design it. Those of effective subjugation and maximum exploitation. Exploitation. Let's continue. It is this oppressive temperamented that account for such provisions in the constitutions of as those of section 43(3) and 162(2), which hotly and arrogantly bestowed all juicy resources of the ethnic groups. Ẹ̀gbọ́n kan tó sọ mẹ́yẹn, màá ṣàlàyé ẹ̀ díẹ̀. Ó ní section 44(3) and section 162(2), which hotly, arrogantly bestow gbogbo nǹkan tó jẹ́ mìírìmìírí tó wà lórílẹ̀‐èdè ọmọ Yorùbá àti àwọn ẹ̀yà tó kù. That's what it means there. Gbogbo juicy resources. Wọ́n tó bẹ̀ tọkọ tọwọ́ bọ̀ wá kọ́kọ́ lọ gbàṣẹ ní ọwọ́ caliphate tó ń control gbogbo wa. Again, I'm going to take that back. It is this oppressive temperamented that account for such provisions in the Constitution as those of section 44(3) and 162(2), which utterly and arrogantly bestowed all juicy resources of the ethnic groups such as the minerals, crude oil, and gas as exclusive properties of the federal government. So any minerals tó bá wà, think of it, gbogbo tẹ́ bá lè ronú sí tó wà lórílẹ̀-èdè Yorùbá àtàwọn ọmọ Ìgbò, gbogbo tó bá wà lórílẹ̀-èdè tiwa pátápátá wọ́n bí gómìnà yín dá kó tọwọ́ bọ̀, gbogbo ẹnu ni mo fi sọ, wọ́n bí wọ́n dá, Dàpọ̀ Abíọ́dún ni, Sanwó-Olú ni, Mákindé ni, Fáyẹmí ni, Àkẹ́tì, máa ń gbàgbé tọ̀ṣún yẹn, mo mọ jazz tí yẹn máa ń lò, orúkọ akọ àṣìyàn lórí ni mo ní rántí ẹ̀, help me out, àti Kogi Yàyà Bello ìyẹn ti da Hausa tán lọ́hùn, àti Abdul Fatai ló wà ní Kwara. Gbogbo ẹ̀ is under the properties of the federal government. It is this ground norm of oppression and maximum exploitation that account for the culture of police brutality, extortion, military high-handedness in beating up citizens to a puppet. One know and watch the video. Hey, what in the world? What in the meal? Last man no meal. To a puppet at the slightest provocation of politicians looting public funds to stash away in foreign countries, in budget padding and over bloated contract. Hello, budget Lagos State. What Oyetola Washiri Adepoju. Orúkọ ẹ̀ máa ń há lórí mi ni. Oyetola Ọ̀ṣun State. Hello, Ọ̀ṣun State bó ṣe rí. Kódà wọ́n ní pé Ilé-Ifẹ̀ wọ́n náà declare curfew. Wọ́n náà àwọn ọmọ eriwo ya ti wọbẹ̀. Wọ́n náà ọba ní kó declare curfew. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Gbogbo yín lẹ máa jẹ breakfast. Ọkùnrin tí ní kí máma ní gbogbo wa. Gbogbo yín lẹ máa jẹ breakfast tó bá yá. Bọ́lá Kàdé.
Start away foreign country gbogbo ìlú ìpátápátá owó tó yẹ kó máa ṣe àǹfààní fún ẹ̀yin ó wà nínú àwọn ìlú yìí nísìnyí bó ṣe wà l'Amẹ́ríkà ó wà ní àwọn tó ti mọ bó ṣe ń tọ́jú owó pamọ́ èmi ò tẹ̀ gbé wá sí UK mọ́ ní sẹ́wọ́n àgbé wàhálà yẹn fi pọ̀ wọ́n ń gbé lọ sí ìlú míì wọ́n á ra properties all over the world properties tí tẹ́ pé tó bá kú láàárọ̀ yìí nísìnyí àwọn ọmọ ẹ̀gbọ́n ọmọ ibi tó kó property yẹn sí tó bá dákẹ́ pẹ́ nísìnyí gbogbo àwọn ọba tó ti kú náà nísìnyí ẹ lọ wo gbogbo àyíká wọn ẹ lọ sí gbogbo ibi tí Olúbàdàn tó wà yẹn ẹgbà tó bàbá yẹn kú kọ́nà fọ́ọ̀run kẹ ọjọ́ máa lọ yanjú ẹ̀ lọ́rùn bàbá wájà ẹ lọ wo bẹ̀ nísìnyí kò sí basic things of life ìyà ń jẹ àwọn èèyàn left and right àwa náà fẹ́ gba Yorùbá nation àwọn àǹfà lọ àǹfà bọ̀ àǹfà lọ àǹfà bọ̀ and some people knows that that's the only way we can have a better life. In shady job execution is shameless borrowing wọ́n ní China gan-an wọ̀n yá wa lówó mọ́ gbogbo ìtẹ́tí yá ṣe lè san padà indebtedness and devaluation of naira and in general backwardness and undevelopment. That is what they've done to you with this fraudulent military decree 1999 Constitution Decree 24. And that is the same thing people are talking about. Let's go and get PVC. Now let's come here. If self-determined restructuring were allowed in Nigeria, an authentic cultural homogeneous nation such as the Yoruba, the Igbo, and etc. were to exist independently, each would develop institutions and legal systems based on their individual worldviews, philosophies of life and culture. Ẹ gbọ́ bí tó sọ̀rọ̀ dé yẹn pé tó bá jẹ́ pé ẹ jẹ́ ìrora kan mú lọ débi ibi tí ó ní full stop yẹn ẹ wo nǹkan tí ó kọ sí bíbá pé tó bá jẹ́ pé àwa la ní constitution wọn ní bí ọlọ́pàá kan dá kó máa nà yan wọn ní bí military tó wà lórí ju títì kí ló ń wá kiri á wà nínú barracks. But at the end of the day, look at the constitution that you have now that disrespect you as a Nigerian. That is why we are telling you, come back. Let us discuss. Come and tell me, what do you want? I asked this question last night. I'm asking it again. Nigerians, what do you really want? Come, call me. Not the regular caller. You call me. The number is there, scrolling up there in the green. Say, what's up? Call studio. You can call direct from Nigeria. Call me. Tell me, what do you want? Okay, you want the Nigeria that works, but not with all these man that, Obasanjo just told you. They are not ready to go. You can see that Otiku is still interested to become the president. He went and see Babangida that killed Delegiwa. Do you understand all this nonsense? What do you want, Nigerians? Okay, you are being abused by the system in Nigeria. Okay, then what do you want? Nigeria is not working. Okay, what do you want? You are not rich. You are doing ritual killing. Okay, what do you want? Do you want to be in that same country? They're not going to restructure Nigeria. The Afenifere has been demanding that they restructure Nigeria. Ẹ mọ̀ gbà táwọn bàbá yẹn ti wà lórí ẹ̀. Ẹ má blame àwọn bàbá yẹn. Ẹ fẹ́ àwọn bàbá yẹn sílẹ̀. They are all in their 90s. Kí làwọn yẹn fẹ́ ṣe? Àwọn bàbá tó lè sá 100 meters mọ́. Kọ́lọ́n túbọ̀ fún gbogbo wọn lálàáfíà kó fún wọn lẹ́mìí gúngùn. Mo add 100 years mọ́ bàbá Ayọ̀ Adébánjọ. Ìwọ náà tó ń gbọ́ mi mo add 100 years mọ́ age ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi mo add 100 years mọ́ age pẹ̀lú èmi náà. Èmi á máa lọ bí 140. Ibo la fẹ́ filẹ̀ Yorùbá sí. Àwọn Yorùbá pé a play politics. Àwọn very restructure. Kí ni ẹ fi wọ́n sílẹ̀ kọ́ máa parí? Wọ́n mọ̀ pé Buhari ò lè fún wọn ní restructure. Wọ́n mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì kankan lè fún wọn ní restructure. Ẹ jẹ́ kọ́ máa fà bẹ́ẹ̀. Àwọn ò ní láti dá wọn dúró. À ní láti ẹ fi wọ́n sílẹ̀ kọ́ máa fa restructuring. Ìtawà fẹ́ ni pé ká declare Yorùbá nation. Kò sí tó ń bọ̀ lókè tí ilé ọ̀gbà lọ sọ. Ẹ fi yẹn sílẹ̀. Ìyàwó ọba gan lọ sórí Instagram ó declare pé òun ṣèyàwó. Wọ́n láti dé báyìí o. Ìyàwó ọba aládé lọ sórí Instagram inú wọn ṣe mọ́. Ká declare ká pe press world conference ká fún gbogbo ìlú àgbáyé gbogbo embassy wọn pátápátá máa kọ́ sá lọ ni wọ́n máa sá lọ lẹ́sẹ̀kẹsẹ̀ ni because right there and there wọ́n mọ̀ pé wàhálà ti dé. Ṣẹ̀gbọ́n kan tó yìí sọ if a self-determined restructuring pé tó bá yẹ pé wọ́n restructure Nigeria were allowed in Nigeria an authentic cultural homogeneous nation tó ń ṣe Nigeria tó create fún wa Nigeria fake. I'm a true Nigerian ọ̀dẹ̀ ìwọ ọmọ tó ń pè Nigeria ni Nigeria ti British government
That is the last empire of the queen. Kọ́lọ̀ túbọ̀ fún màmá yẹn náà lálàáfíà. Ojú ayé ẹ̀ la máa gba Yorùbá nation kó tó kú. I'm talking about the queen. Ti queen ni bíbá ni mò ń sọ. Ní Koiki má dárúkọ queen o. Ó mọ̀ pé London ló ń gbé. Má dárúkọ àwọn queen yẹn o. A ti gbé kọ́ọ̀lẹ̀ lẹ́ẹ̀kan ò sọ̀rọ̀ ni. Hello, Tájù. Mute background. A ti sọ̀rọ̀ kí à ń gbọ́ ẹ bàbá. Yeah. All right, go ahead because I'm just giving you a preface. Okay, good. Thank you so much. Go ahead. Cherry, you have even without not even talking. Àwọn ọmọ Yorùbá a máa ṣe làákàyè. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ iṣẹ́ tó bá ń dín ìgbékéré létí ẹgbẹ́ ilé wa ó yẹ ká ti mọ̀ pé ìgbékéré tó ń dín ohun dúdú kiri ló àmì jẹ́ nú ẹ̀ torí kò ṣe oúnjẹ alẹ́ wa. It's well done. We have to understand. We haven't taken any action. Òtúnṣọ́nà ọ̀túnṣọ́ lẹ́ẹ̀kan. A ní láti lọ bá àwọn Haúsá, àbáwọn Ìgbò, àbáwọn ìjọ, àwọn ará ilé wa. Wọ́n gbọ́dọ̀ mọ̀ pé olóyè chief níbi tó wà yẹn wọ́n gbọ́dọ̀ jáde. Inú ọ̀rọ̀ tó sọ náà lẹ́ẹ̀kan, gbogbo ọmọ Yorùbá àtàtà tẹ́ bá ń gbọ́. Èmi o, lẹ́yìn nǹkan tí Kóìkì sọ lẹ́ẹ̀kan o, mo fẹ́ apá títọ́ sílẹ̀ o. Ìwà ti ṣíkà sí lọlé. Mo tẹ̀lé yín àti lọlé. Gbàgbọ́ àti wá ti pè tó máa rọ gbọ́ lọ́rùn. Kí lè sọ yìí náà? 1,000 people láti America, 1,000 people láti UK, Canada, Germany, 500. Wọ́n máa nípa tó máa kú. Èmi ti ṣe tán. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ó sọ̀rọ̀ pé a fẹ́ fi mọ́mọ́í jẹ ẹ̀kọ́ àbí a fẹ́ fi ẹ̀kọ́ jẹ mọ́mọ́í. A gbọ́dọ̀ mọ̀ pé mọ́mọ́í àtẹ̀kọ́ wọ́n jọ wọnú ara wọn ni. Ẹ̀kọ́ àti mọ́mọ́í wọ́n jọ wọnú ara wọn. Èmi àti ẹ̀yẹ wà l'Amẹ́ríkà, àwa wà UK. You have access to your job every day and night. This man has been locked down since last year. Àti ṣe nǹkan tó tó. Ẹ gbàgbé ẹ̀. Àwọn Yorùbá àti sọ̀rọ̀. Ó yẹ káwọn aráàlú ìbò ká kóra wa jọ ní méjì mẹ́ta, mẹ́rin márùn-ún. Iléyá. I volunteer myself. Ibi tọ́rọ̀ dé yìí sí, ó yẹ ká mọ̀ pé ó yẹ ká sọ ojú abẹ níkò. Tájù ló sọ̀rọ̀ láti Amẹ́ríkà kò ń ṣòṣà láti Germany. Má sọ̀rọ̀ lọ́mọ gbọ́ ẹ bàbá. Àdìyẹ yìí. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ẹ jẹ́ ká bára aṣọ tó rọ̀ o. Abíọ́lá kú o, ìrẹ́ tó pààyàn. Délé Ìgbó á kú o. Bọ́lá Ìgè kú o. Ọ̀pọ̀lọpọ̀ nílẹ̀ Yorùbá ló kú lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ọ̀rọ̀ ti sọ́ra ẹ̀ náà. Kí ló wá dé táwa ń pajá lọ́bọ̀ fúnra wa? Ẹ wá àwọn Yorùbá, èmi ò mọ bóyá sọ̀rọ̀ o, ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà lẹ́yìn tá a bá ti sọ̀rọ̀. Tàbá ní ara máa ní, tí máa sọ pé ara máa ní wá, irọ́ mo pa ara ti ní wá. Tí bá sọ pé ara máa ní wá ọmọ Yorùbá, irọ́ ni mo pa ara ti ní wá. Tó bá lè jẹ́ tòótọ́ lára ti ní wá, agbọ́rọ̀ nìdí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa o. Bàbá Ayọ̀ Akínbánjọ wọn náà wọ́n pé ìgbà tí àwọn kílógún ọ̀gbẹ́ni yẹn tó kú ẹ̀gbọ́n àmọ̀tìwà burúkú ẹ̀. Lára Afẹ́nifẹ́re ni àbí Afẹ́nibánjọ àbí kọ́ lọ pera wọn. Nígbà tẹ́kùn yẹn kú, wọ́n ní Tinubu wà lẹ́yìn àwọn. Yínká Ọ̀dùnmẹ́kun. Òdèmákin. Yínká Ọ̀dùnmákin, yes. Yínká Ọ̀dùnmákin, yes.
lára àwọn afẹnibánjọ afẹnibáwọ nǹkan tó bá pera wọn ṣá àwọn ọlọ́mọ àgbàlagbà ni wọ́n. Kóìkì lẹ́yìn ètò ọlọ́run afáyé ilé fún ẹ. No problem. Màá gbìyànjú láti pè é mi. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà lẹ́yìn àwọn bàbá yẹn sọ ó lóun pé Tinubu wọlé Tinubu lóun lọ rí Buhari ọ̀dọ́ èmi ṣetán nítorí ibi tó máa já sí mi ò lè sọ ṣùgbọ́n mo ṣetán. Ibi dáadáa náà ló máa já sí àní láti fi bẹ̀rù sí kankan ibi dáadáa ló máa já sí. Ibi tó máa já sí mi ò lè sọ ṣùgbọ́n èmi ni mo ń sọ mi ò sọ tẹ́lẹ̀ mi ò èmi ṣetán. So bó ṣe bóyá jẹ́ ọgbọ́n nìyẹn because tá a bá fojú wò tá a fojú rí dá ibi tá a wà yìí your parent among people who fight for benefit that you are living in where you are in British where you are tó bá jà báwo ni ọ̀dọ́ ṣe máa kún ẹ̀yìn ọ̀rọ̀ tá a sọ yìí kò ṣe pé àkóso lórí àwọn ó ti bàjẹ́ ẹ jẹ́ ká ṣe làákàyè. Ó sọ olóyè lẹ́ẹ̀kan ṣe Sunday Igboho wọ́n ti wà ní àtìmọ́lé ọdún tó kọjá láwà yìí sí oṣù kejì 2022 ìjọ kejì lájọ wà báyìí ẹja bẹ̀rù ọlọ́run ọmọ Yorùbá o ọ̀nà bí tá a bá ti lè gbà láti lè bẹ̀rù ọlọ́run ẹ jẹ́ ká bẹ̀rù ọlọ́run ọ̀pọ̀ èèyàn ti lọ lórí pé ká lè tù wá tájọ́ ọmọ Yorùbá ẹ jẹ́ ká bẹ̀rù ọlọ́run Kóìkì ọlọ́run àgbàdúrà àdọ́pọ̀ fún please as well I with you all. So let's. Okay, thank you. We open the line so that we can allow you call, please. Tabati pe mute reduce background kini and go straight to the point. And tabati pe call it. Let's say mute background so that and let's make it as snappy because we can get as many people to call in. Hello, caller. Teba screw ti. Òpè méjì ẹgbẹ́ òsókè à ń gbọ́ yín. Ó ti ń rúgbó bọ̀ o. Ó ti ń rúgbó bọ̀. Yorùbá kí má sùn o. Jẹ́ kó mọ̀. Ó ti ń rúgbó bọ̀ o. À ń gbọ́ yín, ẹ go ahead. Ẹ mute ti background yẹn. Jẹ́ kó mọ̀. À ń gbọ́ yín sẹ́, ẹ go ahead. Yorùbá kí má sùn o. Jẹ́ kó mọ̀ ọmọ ẹni tó ń sọ̀rọ̀. Ọmọ ẹni tó ń sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ lọ́mọ ẹni tó ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni, I text you some time ago. Lẹ sọ fún mi. Mo láìka ọ̀rọ̀ tí brọ́dà mi yẹn sọ sí. Àwa la máa jà fúnra wa o. Kò sẹ́nibọ́dì tó máa jà fún wa o. Èmi dẹ̀ ti ṣe tán o. Ìwọ tó wà lórí pílàfọ̀mù yìí tó bá mọ̀ pé yẹ ẹ̀sùn tá tán, o dúró tán, ó yẹ máa pè wọlé. Wọ́n dẹ̀ ìkílẹ̀ ẹjọ́ tá máa bẹ̀rẹ̀ tá máa ṣe fìtì. Ayé má lọ́kàn òsì o. Ẹ jẹ́ kó máa yé gbogbo wa. Àwa tá a wà ní UK, àwọn tó wà ní Amẹ́ríkà, àwọn tó wà ní Canada, àwọn tó wà ní Italy, kí gbogbo wa yà pa. Wọ́n ò lè pa gbogbo wa tán. Kò possible. A máa dìde tó bá rí aṣọ yẹn, àwọn gan ẹ̀rù máa bà wọ́n. Kò possible. Bẹ́ẹ̀ni. Gbogbo àwọn èrè tẹ̀ ń rí ní everywhere wọ́n jà fún lómi náà. Bẹ́ẹ̀ni. Wọ́n jà fún lómi kò sí bẹ̀rù mọ́. Jẹ́ kọ́ mọ̀ kò sí dààmú mọ́. Jẹ́ kọ́ mọ̀ kò sóṣì mọ́. Jẹ́ kọ́ mọ̀ kò sí wàhálà mọ́. Jẹ́ kọ́ mọ̀ kò sí pọ̀jù mọ́. Jẹ́ kọ́ mọ̀ kò sí dàdúró mọ́.
Jẹ́ kọ́ mọ̀ kò ságbésùmọ̀ mi mọ́. Jẹ́ kọ́ mọ̀ kò sí dààmú mọ́. Yorùbá nation ló lè ṣe o. Yorùbá nation never going back. KOIKIMEDIA èmi ti ṣe tán o. Mo ti dúró tán. No problem, bàbá mi, ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ ni, ẹ máa bẹ́ tó lọ. Igboho needs every one of us this time. Igboho fẹ́ gbogbo wa kí gbogbo wa dìde. Kò ń ṣe pé ká ní Igboho ni mí. Ẹgbọ́n sókè. Ẹ̀dá ti ń pè ẹ bá wa pa ti the other one àbí kẹ́ gbé voice yẹn wálẹ̀ pátápátá orí fóònù nìkan ni a ti máa gbóhùn yín. Ẹgbọ́n sókè. Okay. Ẹ káàsán o. Ń gbọ́ yín sà, ẹ káàsán. Ọláolúwa ló ń pè. Mọ̀mí tó sọ̀rọ̀. Inú mi dùn pé mo kẹ́tẹ̀ live lẹ́yìn. So, hello. Mo gbọ́ yín sà, ẹ gbọ́ ẹ̀, mo gbọ́ yín. Yes. Ẹ kú iṣẹ́. So, I really appreciate your inú mi dùn fún gbogbo effort yín, gbogbo yín fún àwọn nǹkan tẹ̀ ń ṣe lórí ìjà òmìnira ilẹ̀ Yorùbá. So, and more so, the program tẹ̀ ń sílẹ̀. So, we need to, I need láti sọ fún àwọn young people to be ready láti gbára wọn sílẹ̀ kúrò nù wàhálà tá a wọ̀ yìí. Orí wàhálà la wọ̀. Anybody bá sọ fún yín pé anybody tó bá sọ fún pé Nàìjíríà máa láṣeyọrí onítọ̀ntàn rẹ̀ jẹ ni. Àdúrà ò rán, èpè ò rán. Nàìjíríà ò lè láṣeyọrí. I'm now 57 years old. All right? Inú wàhálà àti ìlò yẹn náà bí mi sí. Láti ìgbà yẹn tí wọ́n ti bí mi 57 years old, ìgò bẹ̀tá ni wọ́n pariwo fún wa títí tó fi di ìsìn. Please, I will be a very stupid man láti advise almost 15, 16 years old, 20 years old, 30 years old, 35 years old, 40 years old in Nigeria. We come and go there, ìgò bẹ̀tá Nigeria. In fact, tí ó fi darúgbó kò ní bẹ̀tá o. Nígbà tẹ́yìn gan fúnra yín ti dúró títí 57 years old tí kò bẹ̀tá. I'm 57 years old now. Kóyìkì jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Nítorí ṣẹlẹ̀ ni pé 2 years later tí wọ́n bí mi sí orílẹ̀-èdè Nàìjíríà yẹn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pé wá sí nínú gbó tó kún ti bẹ̀rẹ̀. Ok? Ní táwọn àyè fi lọ́kì tá àti kúngbà yẹn ni pé kò dàbí nísìn tí a ti lórúkọ mọ́ ṣàpà. Nígbà yẹn àwọn brọ́dà wa àtàwọn sísá wa tí wọ́n rìkúrútù sínú army àti police ni wọ́n ń sọ wa. Nígbà yẹn inú gbó tá a wà nínú àwọn forest tá a wà tí wọ́n sọ wa lóúnjẹ tí wọ́n provide security fún wa. Tó bá yẹ pé nígbà yẹn bíi ti sin ni tí wọ́n lọ kó sójà kan wá láti Sókótó pọ̀ ló wá máa sọ ó láìpẹ́ kébi òtí kù. Wá waste ògbóyin dẹ̀ wá bẹ́ẹ̀ ni. Yes, because ìrìnlẹ̀ tí wọ́n destroy constitution tí òyìnbó gbélé fún wa ní 1960. Wọ́n destroy constitution ní around 1965. Okay? So àtìgbà yẹn ni Nàìjíríà ojú ayé Nàìjíríà ti dàrú. Nígbà mo wà secondary school, káwọn ọmọ kéékèèké sì máa gbọ́ àwọn ọmọ 1990. Àwọn ọmọ 1989, 1990 kọ̀ọ̀kan gbọ́ ilé ìdáda. Nígbà tẹ́mi wà ní secondary school, èmi ò bá bàbá Awólọ́wọ̀ láyé. But mi ò sí láyé nígbà tí bàbá Awólọ́wọ̀ ṣèjọba gangan fún rẹ̀. But ní Second Republic, which is 1979 to 1983, tí Second Republic wáyé, bàbá Awólọ́wọ̀ dá ẹgbẹ́ kan lẹ̀ tí wọ́n ń pè ní UPN. Kẹ́ni tó bá ń gbọ́ mi ò kí n so olóṣèlú, mi ò dẹ̀ gbàdúrà kí n tó olóṣèlú Nàìjíríà táyé ó fi parẹ́. In fact, mo gbàdúrà kí n jẹ́ agbálẹ̀ lórílẹ̀-èdè Yorùbá tuntun tá a fẹ́ dálẹ̀. Kọ́nà ṣèmi lágbálẹ̀ ní orílẹ̀-èdè Yorùbá tuntun bí kò ṣèmi ní pòfẹ́sọ̀ ní Nàìjíríà olórí burúkú yẹn. Okay? So now, etí mo fẹ́ fàyọ ni pé in 1979 to 1983, tẹ́ ẹ bá wo iye populations young kid tí party yẹn develop through free medical services and free educations. In my school in Oyo State, I went to school in Oyo State in Ibadan to be precise, secondary school.
The trailer loads of books. Mama, what's the school? This school authority, we have enough. To God Almighty, the interest. So I'm telling you the truth. Trailer load of furnitures, school furnitures. Man, what's the school? This authority, we have enough. The governor of your state, in fact, one state yes, he made your money. What is your so-called are? What your so-called are or so-called are your state? Now, that's what the salary after that to pay. Okay? If you see what Jack and Dave, the same time, Jack and Dave was there in Lagos State. 4 years, 3 months. The time we had to destroy the Second Republic. Okay? So, within 4 years, 3 months, Jack and Dave called boy. Okay? The same thing also in those states. The same thing Bender State, there used to be a Bender State. Katokwisi, Edo, and Delta now. Professor Ambrose Adini Bele. Now, so as you can see, if you look at when you told them run the system Nigeria, the one was say, they don't have a fast on They should root the Gogo Pada. Secondary school of any Gogo one. The way of Federal Coffee Gogo was a way for one. That one don't you go where Rusi. So, how much can you do? Kò sí Amẹ́ríkà tàbí United Nations kan tó fẹ́ gba ẹnì kankan lẹ̀. That is the truth of the matter. Okay? Mo wo program kan lórí Mayegun General about last week. Ẹnìkan pè ní Amẹ́ríkà, ó lóun lọ sí Harvard. One professor kan sọ fún òun pé àwọn Amẹ́ríkà, Britain, Western world wọ́n jẹ́. They can bring into interest, whatever. I want to comment on that one. Okay. What I wanted to comment on that one is this: Nigeria used to be important in the world before, not now. Okay. The reason why is that because of the oil that time. Now I read the book. You wake up at Timoka. You want to parallel governments. Okay, parallel government means high host seat to one Nigeria here, where Shell ni, where Texaco ni, whatever. You know, all these companies, they are face of government, or they are face of their governments. Okay, so they are government on their own. So in other words, if a president is coming in America, he wants his oil. The British government wants his oil as well. But thank God, all this game changed about 7 years ago. Because America developed another technology called shale oil. So now America that buy a lot of oil before now become the largest oil producers of oil in the world today. So what? Need oil to more? Because America now produce about 40 million barrels of oil every day today. So ọ̀rọ̀ tẹ́ ń sọ nísìnyí pé ó ti knock in tí professor yẹn sọ because kò sí interest mọ́ ní Nàìjíríà bíi ti tẹ́lẹ̀. Yes. Because níjọ́ yẹn mo try láti pé báyẹn kójọ́ yẹn láti correct tí máa yẹn sọ pé professor America yẹn sọ fún mi. Mo try láti correct pé no, that is a long time story. Because the game changed about 7 years ago when America discovered shale oil. Shale technology, because that technology is different from the one from the oil they find under the sea. This one is just within the sedimentary rock. That's why they got it. All right. So now, please, káwọn young people àtàgbà àtọmọdé etí àwọn èèyàn rò pé ẹgbẹ́ Ọbásanjọ́ ẹgbẹ́ àwọn ọba kan ẹgbẹ́ no. The merrier, the better. Let all of us take it as a personal fight. It's a personal fight. Wow. Like me now, I'm 57 years old now. I'm no more in my mind, in my spirit. I've already decided not to be a Nigerian anymore. I'm a Yoruba man. Okay? And I need to quickly say this one before I drop. There was a time I loved Nigeria.
Everybody listen to this. There was a time I loved Nigeria. I used to love Nigeria to the extent that I decided to lay my life down. If they can slaughter me today for Nigeria, and then tomorrow there's no hunger in Nigeria anymore. I said it in the front of those people that benefited from Nigeria, that they buy aircraft, they have aeroplane, they have everything. They say, I don't say like that anymore. Nigeria, you can't die for Nigeria. And these are the people that benefit from Nigeria. I've never benefited anything from Nigeria. But because of the love I have for Nigeria, I said it that time. But all plan of God. So now only one consign me. Today it's just like Yoruba nations. And we cannot, if we don't form our own Yoruba nation, any good thing in life cannot come to us. Nigeria have trained a lot of Indian kids all around the world. Please, let us take our land back. Thanks very much. Ẹ ṣé gan ni bàbá wa, àtúmọ̀gbọ́n yín lọ́dọ̀ Mayegun General fún àǹfààní tí ẹ bá dá voice ẹ mọ̀. That's Mr. Olaoluwa, a very regular caller on Mayegun as well. And a very strong, person that believes at 57, you, 30 years old, thinking that Nigeria is going to work, you're wasting your time. We're still going to take a couple of more calls, plus 4475 9405097. I'm going to return few calls as well that have come through as well. Orúkọ tèmi á máa jẹ́ Ọláyọmí Kóìkì. Don't be deceived. Nigeria has gone past its time factor. Ẹgbọ́n sókè. Hello. Ẹ káàsán. Mr. Kóìkì ẹ pàṣẹ fún iṣẹ́ o. Èmi ni ẹ sàn. Yeah. Mo ń pè láti location náà. Mo ti rí nọ́mbà yẹn náà. Ẹ bá wa dá sí sàn. Okay. Ẹ kú iṣẹ́ lọ. Èmi ni ẹ sàn. I don't know me more. I contribute a little bit about this matter. Go ahead. It's just that you guys are making a lot of efforts to make a difference about these issues. But it's just that ọ̀rọ̀ tá à ń sọ yìí ṣé kò ti pọ̀ jù báyìí ó ní ká gbé gbèsè as a matter of urgency because things are so hard in this country and people are going through a lot of difficult. You are still expecting all this our fathers to do one or two things. It's just that we are not ready. It's like we are not yet ready. They won't be in the front anyway. The youth are supposed to come out and do whatever they can do to make this thing work. That is why I'm calling at. I'm just tired of this story every day, meeting, zooming, and all that. Action should be following immediately. Okay. So in any way we can do it, please. Let's make a difference. Thank you very much. That's my contribution. Moriembe Walata, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa on the platform. You can also add your voice. I'm returning few calls that have picked up their numbers. We are not scaring anybody. If we do not do the needful, we're not going anywhere. Ojú kan la máa wà bí odò tí kò ṣàn. That person is probably not on the desk. Let's go straight to Babawa Peter. I'm not sure whether he spoke to us already. I think he did. I think Babawa Peter Babawa Soro Lenkan. Ẹ̀yin tẹ́ wà nílé tí ẹ nífẹ̀ẹ́ àwọn politicians yìí. Ẹ nífẹ̀ẹ́ àwọn politicians yìí nítorí pé politicians yẹn gan nífẹ̀ẹ́ yín. Intent wo yẹn was what happened during the COVID. Gbogbo wọn ti gbàgbé nísìnyí. Ara ti dẹ̀ wọ́n díẹ̀. Ẹ já lọ sí 971 UAE nìyẹn. Ẹ gbóhùn sókè. Ẹ kú ètò bàbá. Kèké ni ẹ sà. Ọ̀nà àtúbọ̀ fún inú wọn àti agbára láti lè máa tẹ̀síwájú. Ṣé rí nǹkan kan tẹ́mi kan máa sọ ni pé wọ́n mú bàbá síbẹ̀ ẹ̀ ń sìn everybody silent. Ẹ wo ìgbà tí bàbá ṣì ń jáde síta. Àwọn kan máa jáde láti ìgbéyàwó ìlú àbí Adó Èkìtì. Wọ́n máa ń pe máa ní ògbóni ilé kan. Gbogbo wọn àtọ́jú pọ́n mú bàbá sìn everybody silent. Máa kan jáde recent. Wọ́n pe máa ní pásítọ̀ Bankole Felix. Bóyá òótọ́ náà sọ ni bóyá wọ́n mí nìkan tó ń sọ ni we don't know. But tíyàn bá ti di ìpè mẹ́ta, ẹ jẹ́ ká fún èjì iṣẹ́ yẹn lè tètè yá. Because àwọn kan wà nílé yẹn
pé wọ́n ṣe wọ́n lé yẹn wọ́n ń jẹ nídìí ìbàjẹ́ yẹn Yorùbá náà ni wọ́n lè expect kí wọ́n máa sọ wọ́n tu èmi jẹ́yàn kan pásọ́nà mo ní ọ̀rẹ́ kan tí bá sọ̀rọ̀ Yorùbá nation báyìí bí pàtó bá náà domi gbóná sí lára ẹ̀ ó possible pé ìjà la máa fi padà túká and he's a very young guy like me but mo mẹ́pọ̀ náà ń jẹ nínú ìbàjẹ́ yẹn so irú gbogbo àwọn èèyàn náà wọ́n ṣe wà níbẹ̀ yẹn máà tó jẹ́ ògbóni láti Oǹdó àbí adúlẹ̀ níbẹ̀ yẹn ni I don't know ìdáhùn Pastor Felix yẹn kọjọ ṣe ní fún méjì tó gbà kájọ ṣe kò easy àìlòmí máa ń bí pé bíyà torí wọ́n ti wà ní travel thing is going well with them is another modern slavery là ń ṣe ní bíbá ṣé bá lágbòmìnira lọ́wọ́ àwọn British this is another modern slavery táwọn bá wà gbígbẹ́ táwọn ìmọ̀ ìbílẹ̀ pé ó ti lọ kágbòkò ó ti lọ ṣe kinní kan ẹlòmí ò lè sọṣẹ́ tó ń ṣe ní outside ẹ tó wà níbí nítorí pé ilé ò rọ̀ lọ́rùn but ibi tó sì rí yẹn kò ṣe kó dẹ̀rùn kò ṣe kó yóò tẹ́ lọ́rùn náà but ó sì bẹ́tà ju ibi tó wà yẹn lọ because kí láǹfààní tó lówó tí ò sí security fún life so gbogbo àwọn bàbá yẹn àwọn dòdò pé kò kàn wọ́n ìgbà tó sì máa kàn wọ́n ló ti dé yìí bóyá ọmọ àjọ fẹ́ fóònù palace a máa rí ń gbà ẹ̀ ìfọ́sọ́bọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dì lójú gbogbo wa ló máa ṣe ó ti di rọrùn lágbára Ọlọ́run àti ìgbà náà àti ìgbà mo nígbàgbọ́ lórí ẹ̀bàjẹ́ bàjẹ́ so Ọlọ́run á gbà fún wa ẹ máa bẹ́ tó lọ. A kí gbogbo wa lẹ́ẹ̀kan sí à ń jókòó síbí ká máa bu ẹnu àbùkù sí I'll try and ní jókòó síbí ká máa fi ẹnu àbùkù kan mùsùlùmí kìrìsìtẹ́nì àbáwọn oníṣẹ̀ṣe wa gbogbo wa ni máa ń sọ but one thing we've got to remember is in ten wo lókè yẹn self-determination tá bá fẹ́ pé a bá fẹ́ pé a fẹ́ gbà á ẹ jẹ́ ká ṣe the needful ká lè tètè kúrò nínú location confusion ẹ jẹ́ lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi ẹ̀gbọ́n sókè. ẹ kú ètò ni ẹ sàn. ẹ ṣe ẹ kú iṣẹ́ o àwa ni ẹ sàn. Olúwa máa mú iṣẹ́ o Olúwa wà pẹ̀lú gbogbo wa. àmín. Gẹ́gẹ́ bí ẹnìkan èmi ti ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ tí bá ní àǹfààní báyìí pé ó yẹ kí àwọn àgbààgbà wa ní Yorùbá nation movement yìí kan declare Yorùbá nation as a country. So and the best time láti ṣerú nǹkan bẹ́ẹ̀ is when the political activities are at the peak, possibly 2-3 weeks kan tó ṣe governorship election tó fẹ́ ṣe láìpẹ́ so that tí gọ́ọ̀mẹ̀ntì ní Nàìjíríà bá sọ pé orí àwọn gbálẹ̀ àwọn fẹ́ kó sójà àwọn síta àwọn fúnra wọn náà máa destroy election àwọn náà máa fúnra wọn lóògùn jẹ àwọn èèyàn ní middle belt south east wọ́n wo Yorùbá to lead them into all these things gbogbo wọn náà fẹ́ lọ but Yorùbá are withdrawing and silent and being cowed báyìí pé Yorùbá lè jáde gbogbo àwọn tí middle belt south they are ready to go along with us. Àwọn àgbàlagbà ń pòwe pé ọmọdé nírú ogun àgbàlagbà ló ń jà àwọn ọmọdé wa àwọn àgbàlagbà wọn silent wọn so a nídìí láti ṣe nǹkan kan sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ so nǹkan tó bá máa gbà kan ló yẹ kí a fún àkàn lè máa wù kí àwọn Fúlàní àti àwọn alábàáṣe wọn tó jẹ gàba lé wa lórí tó ń jẹ́ kí ìlú ráyè àdìjẹ kan wà bẹ́ẹ̀ forever kan kúra kan máa lọ ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ so àwọn gbọ́dọ̀ declare Yorùbá nation àkàn lè máa wà court case tán ni wọ́n ń instigate yàrá díà kó lè dín kankan bí court case wà declare Yorùbá you can form government in exile so ẹni tí ò bá tẹ́ lọ́rùn nílé kó lọ forí gbálẹ̀ we are tired of this people mi ò mọ reason tó fi lè declare you can declare it in exile any country not let it declare tẹ́nu èèyàn bá gbà mí nígbà láti declare kò sí nǹkan tó lè ṣe but I need the network so we have to do something kò lè máa lọ báyìí ẹ ṣé o. ẹ ṣé gan ni bàbá mi ẹ̀gbọ́n mi tó dá ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti ṣiṣẹ́ ọlọ́pàá nílùú yìí for years ká compare sí location 9
àwọn Yorùbá tó ń ṣe ọlọ́pàá náà ń jìyà bẹ́ẹ̀ làwọn Yorùbá tó ń ṣe sójà ń jìyà bẹ́ẹ̀ ni Yorùbá tó ń ṣe àdúpẹ́ fọlọ́run àwọn tí wọ́n kidnap níjọ́ Saturday mẹ́sẹ̀gì ń dọ́dọ̀ mi báyìí ní 2:00 that's about 1 hour ago pé wọ́n ti san 11 million naira Fulani have dropped them in the town. Ẹ̀gbọ́n sókè dáàdì ẹ̀jẹ̀ àgbọ́dá tọ̀dọ̀ yín. KOIKIMEDIA ọkùnrin takuntakun I saw your missed call. Bẹ́ẹ̀ni. ṣé rí nǹkan tó wà nílẹ̀ yìí ó ti dojú gógó bẹ́ẹ̀ ni ìbẹ̀rẹ̀ kì í sọ níṣẹ́ o ẹni tó bá ṣe lópin la máa gbà láò bẹ́ẹ̀ ni àbàtà ó ta tẹ́tẹ́ bí ẹni pé kò gbọ́dọ̀ tán a nídìí àwọn pípò yìí mọ́ a ti pariwo time with our number time is getting closer ó ti rú pọ́pọ̀ bẹ́ẹ̀ ni àwọn la máa dìde ọkùnrin takuntakun bẹ́ẹ̀ ni gbogbo tí yóò bá wí ni ẹni tó bá wò pa kò sẹ́dá láyé kan tó lè pa o bẹ́ẹ̀ ni ẹni tó bá wò pa kò sí ẹ̀dá láyé kan tó lè pa Ìgbòho wà bẹ́ẹ̀ for 7 months kí ló dé tó fàdíyà ẹgbọ́n mi tọ́pọ̀ èèyàn ni and he said we have to end it enough is enough bẹ́ẹ̀ ni o Yorùbá tí máa sùn ẹ jẹ́ ká dìde ẹ jọ mọ̀ bẹ́ẹ̀ yìí ni ẹ jẹ́ ká dìde because tá a bá fi lùsì kínní ẹ wo kò ní dára rárá o àwọn ọmọ wa là ń sọ̀rọ̀ pa ẹ̀ bẹ́ẹ̀ ni ṣó nígbà tí Fúlàní bá tó wọlé kó máa pa everybody ṣé báyìí la máa dìde ni ìsìn gángan la máa dìde èmi ọkùnrin mo ti tátọ́ mo ti dúró tòrótòró kólóbá ní bẹ́ẹ̀ ni kólóbá ní ibi tó bá fẹ́ já sí ni kò já sí àwọn òde ẹ̀gbọ́gun lọ is our right self-determination is allowed bẹ́ẹ̀ ni o self-determination is allowed ẹ jẹ́ ká dìde àwọn ọmọ kan ogun kó wa rí Yorùbá we are not a coward ẹ jẹ́ kó máa yé wa we are not a coward right wa là ń jà fún 1914 ó ti expire how many years now àwa ní 2022 8 years above kí ló dé àjìyàmọ́ Yorùbá àjìyàmọ́ Yorùbá àjìyàmọ́ àwọn pípọ̀ ìwọ́n ti fi rẹ́rẹ́ wọ́n ti fi rẹ́ wa lára kí ló dé ẹ jẹ́ ká jí o lójú oorun o KOIKIMEDIA tó bá ti tó táì ẹ gbá wa láago ẹ jẹ́ ká mọ̀ bá ṣe máa bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni. Thank you very much ẹ ṣé gan-an. Ẹ jẹ́ kí n sáré pé àwọn tí wọ́n jí fámìlì wọn gbé níjọ́ Saturday ní Àkúrẹ́ ẹ ṣe sùúrù ẹ̀yin tẹ́ ń pè bóyá ẹ̀gbọ́n yẹn kọ́ lè bá wa fi ohùn kóhùn yẹn lè yàtọ̀ sí pé Koiki ló sọ 11 million has been confirmed paid to them. Ẹ jẹ́ n kọ́kọ́ yọ kúrò kọ́ lè mọ̀ pé mo wà on air. Hello ẹ̀gbọ́n mi. Yeah. Mo wà on air ní síbọ̀ mo kàn fẹ́ kẹ́ bá mi ṣàlàyé díẹ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹni wọ́n ti sanwó àbí? Wọ́n dẹ̀ ti fi wọ́n lẹ̀. Ẹ jẹ́ n fi sí speaker kí àwọn èèyàn lè gbọ́ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ jọ̀ọ́. Ẹ̀gbọ́n ẹ má dárúkọ yín o ẹ ní láti dárúkọ yín ẹ dẹ̀ ní láti sọ bí tẹ́ ti ń pè mí. Kí ló ṣẹlẹ̀ gangan kó tó di pé à ń exchange 11 million pẹ̀lú àwọn terrorist ẹ kàn fún mi ní brief. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn bọ̀bọ́ yẹn ó wà tí ọlọ́pàá tó ń tẹ̀lé àti ìyàwó ẹ̀ àti another person wọ́n lọ sí fáàmù ẹ̀ ní Ọ̀gbẹ̀sẹ̀ ní Ondo State ibẹ̀ làwọn Fúlàní ti kidnap wọn gbàtọ́ dẹ̀ kidnap wọn tán wọ́n release ẹnìkan kókó lọ sọ fún wọn lé fún wọn ti kidnap wọn wọ́n dẹ̀ request for 100 million ọkọ̀ request wọ́n dẹ̀ negotiate sí 50 million gbàtọ́ yá wọ́n jà pé àwọn ò ní 50 million pé 10 million làwọn ní wọ́n ní no àdẹ́dọ̀bìdè ṣá wọ́n san 11 million ọlọ́pàá wà láwọn tó kidnap o bọ̀ kẹ́sì ọ̀gá tó wá fọ́nì jù ní pé àwọn pípẹ́ yẹn ló tún wá drop wọn nígboro kò dẹ̀ sí security
àtúntò tó tẹ̀ tó trace wọn tó ṣe investigation ability ọlọ́pàá dẹ̀ tó wà lára tó kidnap o but wọ́n yà san 11 million wọ́n fi release wọn láàdùn. ọjọ́ mélòó lọ lò pẹ̀lú àwọn terrorist yẹn kó tó di pé ìjọ lọ́jà wọn lẹ̀ padà ká lè bá ní rẹ́kọ̀dẹ̀. àná Tuesday kọ́lá. bí aago mélòó ẹni lọ́sàn-án gan lọ́jà wọn lẹ̀ àtọ̀ ètò aago mélòó. ọ̀sán àná kò ń ṣe pé lóru lọ dá wọn lẹ̀ ọ̀sán kan lọ gbé wọn padà wá sí gbòòrò. wọ́n gbọ́ pa àwọn ọ̀rọ̀ ló gbé wọn wá àwọn ọ̀rọ̀ tó lè fún àwọn olóògbé àkọ́kọ́ sí ìwọ́n lè dọ́kun sí. wọ́n lè gba èlò lẹ́nà gbà yìí. 11 million. ọ̀dà ẹ ṣé gan ni adúpẹ́ pé wọ́n tẹ̀ padà wá sílé màmá bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò. lórí nǹkan tí à ń sọ lọ́gbọ́n ṣé ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kò jọ mí lójú. kò jọ mí lójú because ẹ bá lọ wo gbogbo orí péjì mi láti 2014 to 2015 tí wọ́n pariwo gbogbo àrí mi. ó ní kò sí nǹkan tí wọ́n bá ìfẹ́ ọ̀fà Nàìjíríà àwọn èrò péré àwọn èèyàn kan sọ mí di ọ̀tá àwọn èèyàn lè padà abẹ́ kan apologize. so the only solution is that pé ká stand fúnra wa ká fight this to the last with our last blood. because kò ní kò tó bẹ́ẹ̀ ṣẹlẹ̀ ó máa work sí ni. we have to stand up enough gbogbo people I don't may understand the way you are look at it up by 11 million or where you see imagine 11 million tó bá support the project Yoruba Nation àbí tó support project youth ṣé èèyàn ní mo fẹ́ máa dé. kọ́tẹ̀ dá padà sínú bísínẹ́sì tó ń invest ní tó jẹ́ family kọ́tẹ̀ dá padà sínú ẹ̀ a ní kan tó máa ṣe. wọ́n ní ìdè wọn ní sọ̀rọ̀ wọ́n máa ní sọ̀rọ̀ wọ́n ní kò kọ̀ mí wọ́n ti kọ́ everybody sí ẹni ilé ẹni tó close mọ́ mi ni. mo mọ ìbí màá ti ń jọba wọn sọ̀rọ̀ ẹ má kọ go into too much details that's okay. so I don't know how long tí àwọn èèyàn máa fi dákẹ́ tàbí ní ṣe the needful lórí struggle tó wà lẹ̀. ẹ ṣe gan ẹ̀gbọ́n mi. a máa sọ̀rọ̀ later. bó ṣe ń lọ nìyẹn o ẹ mọ̀ pé mò ń ti ń sọ̀rọ̀ yẹn bọ̀ látijọ́ Sunday tó ti pè mí sórí conference call adúpẹ́ pé wọ́n fi wọ́n lẹ̀. I hope your own family have enough money nígbà tó bá kidnap ẹ ní November money carries 100 million. Koiki ìwọ again àbí tó bá yẹ pé a gba 10 million yẹn nísìn ẹ mọ̀ pa àmà wá 90 million but àkọ́kọ́ 11 million pẹ́kẹ́ bẹ́ẹ̀ ó àkọ́kọ́ fún terrorist. We gave 11 million to the terrorists. Do you know what they're going to buy? More ammunition and more firepower to kill you, not me. Ẹ má ká declare Yoruba Nation. Ìyàlẹ́ jẹ kú. Ẹ já lọ sórí ẹni tó ń pè direct láti Èkó àbí WhatsApp lélẹ̀. Hello. Hello. Ọ̀yọ́ state làwọn ti ń pè yín o. Ẹgbọ́n sókè sà. Láti Ṣakí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́hùn. Lọ́yọ̀ sí. Àwọn ni ẹ sàn. Náà mo dá wọn wá o tó bá ṣe jẹ́ kí ká mọ̀ mọ́. Ẹ ní láti pẹ́ ẹ̀yin láti pariwo yẹn fẹ́ anybody ẹ̀yin ò ní gbogbo yẹn àwọn èèyàn ní láti gbọ́ gbogbo ìtẹ́yìn iṣẹ́ ń sọ yẹn ẹ má wọrí ẹ̀bẹ́mi bá sọ̀rọ̀ nísàlẹ̀ yìí ò ní láti pariwo yẹn ká declare kíjọba wá lé wa mú òun làwọn fẹ́ ẹ ṣe gan ni láti Ṣakí ẹ ní láti pariwo púpọ̀ ẹ ṣe gan ni gbogbo yẹn ẹ ní láti sọ fún ọpẹ́ yìí wà nílẹ̀ bá àtẹ̀sílẹ̀ gan ìjọba mọ̀ bí a wà nílẹ̀. 11 million was paid yesterday. Ẹ bá dá padà sí dollar àti pounds kí sáré wò. Bashiru bá ń dá 11 million pounds 11 million naira padà sí pounds. Koiki sọ̀rọ̀ pé ká raise owó 100 million. Àríyàn kankan Àfikà ó tún ti bẹ̀rẹ̀. Tàbí àwa kó 11 million. Wọ́n náà tún drive wá sínú town. Àkúrẹ́ lélẹ̀ ti ṣẹlẹ̀ kò ń ṣẹlẹ̀ Ìgbò. A ní ká declare sẹ́ if not Fúlàní ò ní fi wá lọ́rùn lẹ̀. Ìjọba ò dẹ̀ ready láti ṣe any goddamn thing. Mo kí yín o ẹ̀yin ẹ̀gbọ́n mi méjèèjì tí ẹ ṣiṣẹ́ takuntakun àwọn níní kò ṣe gbogbo ẹ̀rọ ní 11 million. Ọlọ́run kẹ́ àwọn ni Ọlọ́run kẹ́ wọn ni àwọn ṣe kó jáde ẹgbọ́n sókè. Hello. À ń gbọ́ yín sà. Hello ẹ kú ètò. Ètò nìyẹn à ń gbọ́ yín. Ẹ ká sọ. À ń gbọ́ yín sà. Ọkọ̀ fẹ́ pàkíyèsí yín ni o, ẹ yọ mí kúrò ní spíkà o. Ẹ mọ̀ pé tá a bá ń ṣe program, mo fẹ́ kí kọ́ọ̀lù máa wá tó máa sọ pé ká lọ wá kúrò nígbà yín. Wọ́n gbé tí wàá confused. The land is too much. The land is too much.
ẹ já lọ sí Kuwait lọ́dọ̀ àǹtí wa àwọn màmá wa àwọn ìyá wa. 11 million, that's 14,000 pounds was paid yesterday to the terrorists. Hello, ẹ̀ka lẹ́tà. A kó ètò. Ẹ̀ka sùn lọ́dọ̀ tiwa, alẹ́ lọ́dọ̀ tí lọ́n à ń gbọ́ yín, ẹ̀ka bọ̀ láti Kuwait. 14,000 pounds was paid yesterday. Nǹkan tí èmi sá. No, money 14,000 pounds. Wọ́n ti bá mi dáwọ́ yẹn padà sí pounds. Kó lè yá àwọn èèyàn. 14,000 pounds was paid to the terrorists in Akure, and they drove themselves with the 4 people or 3 that was kidnapped. A wife, husband, and the police. And 14,500 pounds was paid. Cash! No traces, no bank transfer, no traces. And they went back again, and more kidnappers will be kidnapping more of you. Ṣé náà mi gbọ́ ni? Ẹgbọ́n sókè yá wa láti Kuwait. Nǹkan tó ń ṣẹlẹ̀ olúkálùkù ló máa jẹ breakfast ní Nàìjíríà. Èmi support nǹkan tẹ́ ẹ sọ wípé ká declare Yorùbá nation, because tá a bá declare Yorùbá nation kò gbogbo nǹkan tá a kọ pípé a kàn wá sórí online àwọn èèyàn kan wà ń sọ̀rọ̀ ní kó jẹ́ ká declare anything tó bá fẹ́ ṣẹlẹ̀ even àwọn Biafra gan wọ́n ti ready bó ṣe wà yẹ wọ́n ká ipá àwa Yorùbá ni wọ́n ń wò ó yẹ ká declare ni because àwọn bàbá yìí wọ́n ready àti pé kán jẹ́ ká lọ. Ẹ wo àwọn ọmọ kéékèèké tó ń géèyàn lórí àwọn ọmọ kéékèèké èmi àti yanko àṣìjọ sọ̀rọ̀ ní àná tó yẹ pé ní ẹ̀kọ́ tí fóònù mọ́ mi létí tó sọ fún mi pé ìwọ̀n àwọn ọmọ tó ń ṣe yahoo ìwọ̀n bọ́ ṣe ń géré àwọn yìí wọ́n ní fọ́ọ̀tì àwọn youth kì í ṣe fọ́ọ̀tì wọn àwọn ìjọba wa ní because táwọn ìjọba bá ń ṣe ẹ̀tọ́ tó yẹ kí wọ́n ṣe lórí àwọn youth kò sí kankan tó ń ronú pé ok déètì báyìí ni wọ́n máa san owó sàkáàtì wọn nǹkan tó bá máa wà ní ọpọlọ wọn nìyẹn but àwọn youth wọ́n ti wá gbogbo ọ̀nà kò sí ìgbésí ayé tó dá ọ̀nà ò dáa kò sí náà kò sí ọ̀kan. Ọmọ poetí kan wà ní ọ̀dọ̀ mi níbi ìlànà gbà nínú bí mi tí mo pariwo mọ́ ẹnìyẹn wọ́n á bí pé jọ ṣé ó sanwó skul ní yunifásitì tó wà ó lóun ò sanwó skul pé ọ̀fẹ́ ní pé tó bá ti jẹ́ pé skul ìjọba pé ọ̀fẹ́ ni pé àfẹ́ni tó máa lọ sí private school nìkan. Torí a ní American British College níbí a ní níbí ó wà bí ó wá sọ pé ọ̀fẹ́ ni ó ní textbook ní everything ó ní ọ̀fẹ́ ni ó ní wọ́n tún wá mọ̀ lówó ní every month. Wọ́n wá bí mo ní how old are you ó ní 15 years mo ní ṣé ó ní mọ́tò ó lóun ní mọ́tò náà iPhone ẹ lè rí poetí ẹ lè rí ọmọ poetí kó máa lo Samsung kí náà ti Samsung ṣe ẹ lè rí wọn iPhone ní gbogbo wọn lò tí latest iPhone bá jáde bá wọn ẹ máa di lọ́wọ́ wọn ni. So kí wá ní àwọn wèrè yẹn kí làwọn location 419 kí nìkan tó yìí ìgbésí ayé tún fún wọn ṣe fún àwa èèyàn àwa tá a jẹ́ citizen kò sí náà wọ́n kàn mú ilé ayé náà wọ́n kàn jẹ́ kó nira fáwọn èèyàn pẹ̀lú gbogbo nǹkan tá a ní àwa pátá káàkiri. tó nǹkan tèmi rí sí nìyẹn ọ̀ká wulẹ̀ declare Yorùbá nation nǹkan tó bá fẹ́ tẹ̀yìn ẹ̀yọ kó tẹ̀yìn ẹ̀yọ nǹkan tí mo ní kí n dá sí nìyẹn sà ẹ kú iṣẹ́ Ọlọ́run á fún wa ṣe lágbára Ọlọ́run. ẹ̀yin tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ wa live lélẹ́yìí kò ń ṣe pé copy and paste. $20,000 was paid yesterday to the terrorists in Nigeria, in Yoruba land, in Akure precisely. Bó bá jẹ́ pé Koiki ló wá sórí ètò nísìn tí mo ní di $20,000. Wọ́n máa bí mi pé kí ni mo fẹ́ fi ṣe. Ìbí pàtàkì máa ń sọ nìyẹn. Ẹ jẹ́ n bọ́ gíláàsì ojú mi. Tí bá wá nísìn pé mo ní $20,000. Koiki kí ló fẹ́ fi ṣe? Wá ṣàkáùntì. Gbogbo tó fẹ́ ṣé àwọn tó gba $20,000 yẹn nísìn lánàá ní Àkúrẹ́ ǹjẹ́ a lè béèrè pé kọ́ṣẹ́ àkáǹtì fún wa kí lẹ mọ̀ tó máa ṣe no kí lẹ rò kọ́ máa rà pẹ̀lú $20,000 yẹn they become more stronger and powerful they become more powerful to go after anybody mo sọ fún yín pé kékeré ni fídíò tí mo kọ rárá fi wọ̀nyí yẹn fídíò kan wà lọ́wọ́ mi tí mo tọ́jú pamọ́ tá a gbọ́dọ̀ play rárá tí kò tẹ̀ gbọ́dọ̀ jáde kúrò àfi tó bá yẹ kó tó wá jáde but ẹni àmọ́ pé kò ní ṣe látọ̀dọ̀ mi ló ti jáde stockpile of armories táwọn pípọ̀ yìí ní lọ́wọ́ ẹ̀yà wa máa béèrè pé Koiki tí bá jáde nísìnyí kí mo ní $20,000 £15,000 pounds equivalent you all will start asking questions ẹ wá máa ní ẹ fẹ́ ẹ ní àwọn warriors kan àwọn warriors dà people were kidnapped ẹ mọ̀ pé that is an average 1 year salary fẹ́lómi ní UK ẹni tó bá ti ń ṣe part time
tó máa ṣiṣẹ́ láti January títí di December ọmọ á máa sanwó yẹn fún ní every month at average à ń fi nǹkan burúkú ṣeré gbogbo ìtẹ̀tí pé náà lè máa fàyè lẹ̀ fún pípò dáadáa bó ti máa dìde lórí ìjókòó díẹ̀ kékeré lẹ́yìn tí Hello, Mr. Koiki. à ń gbọ́ yín sà. Òwe kúṣẹ́ takuntakun Ọlọ́run àbòbò yìí. Àbọ̀lọ́run wa dájú lórí gbogbo wa ẹ̀kúṣẹ́ sà. Àkíyèsí kan tẹ́mi fẹ́ pè tí mo fẹ́ pè yín sí tí mo fẹ́ ní pé kí n béèrè ìbéèrè ni pé because bó ṣe ń lọ yìí bí ìyẹn ṣe lọ bá yìí. Bẹ́ẹ̀ mo ṣe ń wo ó likely kí àwọn military kan take over. Buhari ti sọ bẹ́ẹ̀ náà Buhari ti èmi tí ń sọ yẹn ti pẹ́ pé ọmọ take over yẹn ó máa dàbí májíìkì ni mo ń gbọ́ yẹn máa sọ̀rọ̀ lọ́kọ́ má ní mò ń jẹ́ kẹ́ sọ̀rọ̀ ẹ máa sọ̀rọ̀ lọ́kọ́. pé tó bá lè jẹ́ pé kù wá ó pọ̀ sí gbogbo wa. tí kù bá ti ṣẹlẹ̀ ẹni sùúrù tí ìgbésẹ̀ kankan wáyé tí kù bá ti ṣẹlẹ̀ kó declare Yorùbá nation níjọ́ yẹn straight up kò nídìí iyèméjì ká declare Yorùbá nation káwọn èèyàn fọ́n síta ká dẹ̀ defend gbogbo military kankan kò gbọ́dọ̀ wọṣọ Nàìjíríà kankan mọ́ lórílẹ̀‐èdè wa kí ni máa dìjà gidi ìta ń bá lọ yìí ìta ara ń sọ lórí ètò tẹ̀rọ pa kan ṣe program tá ara ń sọ̀rọ̀ bọ̀ nítorí pé àwọn èèyàn sọ fún mi pé Koiki má máa push yẹn jáde fi wọ́n sílẹ̀ ó ti wà nígboro especially my mom pé fi yẹn sílẹ̀ ó ti wà nígboro already but now àwọn kan gba $20,000 owó oṣù yàn kan owó oṣù 1 year nílùú kan nílùú yìí àwọn tó bá ń ṣe part time wàá máa gba £15,000 wọ́n gbà ní cash no traces no bank traces wá ní bàbá firepower gidi lọ́wọ́. tí ó bá jẹ́ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì náà wà ń di wọ́n mọ̀ sí báwo náà bá ṣebí communication ta ló control network. ẹ fi yẹn sílẹ̀ ẹ̀ṣẹ̀ rí gbogbo communication ẹ fi yẹn sílẹ̀ àníṣe ẹgbẹ́ oh my god arákùnrin ẹ̀gbọ́n mi sẹ́ ẹ má máa àmì gọ́ọ̀mẹ̀ntì sẹ́ I was involved in this àwọn tó kidnap yẹn mo wà lórí conference call pẹ̀lú àwọn kú tó involved ní America àtẹ̀ntó mo bá sọ̀rọ̀ níbí báyìí gbogbo tẹ́ ń sọ yìí náà la sọ communication line ṣé wọ́n lè trace wọn tracking nǹkan ní government ẹ forget about as I speak to you now kò sí government ní Nàìjíríà tracking kí ló ń jẹ ó dà pé tó rẹ̀ ń wá ó sọ̀rọ̀ létà ẹ mọ̀ pé tẹ́yìn bá wà tó fẹ́ wọ́n ti wà láàbù stop looking at abroad as Nigeria kí ló ń jẹ́ pé tracking bó ló ti ń jẹ́ tracking ẹ̀yin sì ń gbé yẹ̀wò bí ìgbà tẹ́ wà ní UK àti America impression tẹ́ ń give nìyẹn kò ń ṣe pé system yẹn ò sí níbẹ̀ ṣèbí wọ́n track bọ̀bọ̀ yẹn lọ àmọ́ mi tó máa bá mi hold the show tí máa fi sáré lọ sókè tí mò ń padà bọ̀ ẹni sùúrù ìyá mi ẹni sùúrù ẹ fún mi ní 1 minute ẹ rántí pé DSS wọ́n náà wọn bọ̀bọ̀ kan pè ẹni sùúrù mọ́mì ẹni sùúrù díẹ̀ ẹni sùúrù mà èyí lẹ́ máa bá mi di ètò yẹn mú tí máa fi dìde náà nísìn mò ń bọ̀ ẹ rántí pé DSS lọ gbé bọ̀bọ̀ tó jẹ́ babaláwo kan lẹ́kìtì just because he made a call back to a number lára àwọn tó gbé lọ sí tọ́jí lọ́dọ̀ bàbá wa Ìgbòho ṣá. So if that technology is there to trace that guy back, why is it that àwọn tó gbé lọ ní Àkúrẹ́ tí wọ́n make calls continuously and nobody could track them? As at yesterday, they've been released after 11 million naira cash was paid. Ẹ máa sọ̀rọ̀ lọ́mọ́ mi, mo nílé respond, àwọn èèyàn máa gbọ́ yín, but tí bá ti dé, màá fún yín ní impression pé, màá fún yín ní notice pé mo ti dìde, mo ti padà sórí ìjókòó, mo kàn ní láti lọ sí nǹkan kan lókè briefly. So people can hear you, continue talking, they can hear you. Ẹ̀gbọ́n sókè. Mi tẹ ọ̀rọ̀ tí mo tẹ fẹ́ sọ náà tẹ ṣe púpọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Mo kàn fẹ́ sọ fún àwọn ènìyàn wa ni kí wọ́n mọ̀ ṣẹ́rí Yorùbá nation kí Professor Banji Akintoye kí wọ́n bá wa declare Yorùbá nation because somebody like me mo ti wà tired láti máa wo show láti máa jí lóru láti máa wo show all the time because mo ti set gbogbo alarms orí phone sí each time tí Mayegun máa ṣe program each time tí Koiki máa ṣe program sometimes I do watch Dara also so I am tired mo dẹ̀ wọ́n pé bẹ́ẹ̀ mi kàn ṣe tired náà ni other people náà máa ṣe wà tired ẹ jẹ́ ká declare Yorùbá nation heaven will not fall kò kí n ṣe orí wa ló ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ orí wa nìkan ló máa ti kọ́kọ́ dúró ká declare Yorùbá nation so ẹni tó bá fẹ́ bá wa jà káwa náà jẹ́ kó mọ̀ pé àwa gan we are ready for what we are demanding for kò kí n ṣe bá a ready fún nǹkan tí wọ́n bá ready fún òun ni èèyàn máa bẹ̀rù sí I don't know why tí ó fi wá ń take much time láti sọ pé okay Yorùbá nation so day
we want to raise Yoruba nation flag on so day, period. Because èmi gan ti wà tired. Mo ti tired láti máa wo show. Mo ti tired láti máa wo show now. Ẹ jọ̀ọ́, Professor Banji Akintoye kọ́ bá wa mú ọjọ́ wọ́n lè bá wa declare Yorùbá nation. Kò sí nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ jáde ẹni tó máa sọ pé òun ò bá fẹ́ gbà tí gómìnà bá lóun ò bá fẹ́ gbà ẹni tó máa kú ní wọn kó kú ẹni tó máa lọ sí exile kó lọ sí exile èèyàn ló ń gbé nínú gbọ́nà wọ́n lọ bọ́n pàṣẹ fẹ́ rìn lọ tí wọ́n bá lè bá wa dúró sí orí Yorùbá wa kọ́ lọ igbó rere igbó nígbẹ́ igbó lajẹ́tẹ̀ ń pé kọ́ lọ sínú igbó because wọ́n dey keep láti máa inconvenient citizen láàrin ìlú. Imagine kéèyàn máa bọ́ pátá torí 20,000 naira nítorí pé òun ṣe comedy irun náà comedy òṣìwò nìyẹn bí ọmọbìnrin even though kó tiẹ̀ má jẹ́ mùsùlùmí gan ọmọbìnrin tó yẹ pé Ọlọ́run sọ pé gbogbo private apatara wa nǹkan ìkọ̀kọ̀ ni ẹ̀ ń bọ́ sí orí títì kó òun ṣe comedy òun bọ́ pátá ní public it is nonsense náà ń pè é. Ìjọba la fẹ́ kọ́ńtínú àti máa ṣe gbogbo yẹn dà àwọn yẹn náà ọmọ 17 years ti mọ bá ṣe ń gé orí èèyàn fún ọbẹ̀ sí orí imagine. ó bá dé àwọn yẹn sùn kó tó yí lórí ó bá sùn kó tó yí lórí ó yí lórí ó yí lọ́rùn imagine pé kéèyàn sùn sínú ilé kéèyàn lájú kan ó máa fi kan ríran ṣéèyàn máa ní lọ́kàn pé irú ọmọ yẹn lè gbìyàn lọ́bẹ̀ ó gé ọrùn ọmọ tí ò tiẹ̀ fi wọ́n lọ́wọ́ wò ẹ bá wa ẹjọ Professor Banji Akintoye ẹ bá wa declare Yorùbá nation kí àwọn ọmọ ògbó ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá kán tó di apààyàn kán tó di aṣẹ́wó tán o ẹjọ Ọlọ́run á fún yín ṣe ẹ ṣe. ẹ ṣe gan ni ibi táwọn think tank máa ti wúlò nìyẹn tó bá ti sọ pé wọ́n máa declare the think tank will roll out all the things that we want to do it will become messy because there's the pé kò ní wà messy yẹn rọ lápá ó máa wà messy but á fún wa ní clear view of where we are going. Mo ń bọ̀ padà bàbá wa Ọláolúwa mo mọ̀ pé tún try láti bọ̀ padà ẹ jẹ́ ká gbé àwọn tí wọ́n ti wọlé náà káwọn náà fi àǹfààní àti bá wa sọ̀rọ̀ wọ́n ní ọgbọ́n ọlọ́gbọ́n ni wọ́n fi dá ilé Ifẹ̀ ẹgbọ́n sókè 11 million naira lọ́sàn-án lánàá fáwọn tó kidnap bí Kóìkì bá wá nísìnyí bá nìkẹ́ fún wọn ní 11 million fáwọn boys wà nílé ẹ máa question ní pípílà bí fi ṣe ẹgbọ́n sókè gbogbo nǹkan náà la máa sọ pé ṣiṣẹ́ ní Nàìjíríà ṣé fíìmù ni mò ń ṣe ni. Ó dà pé èèyàn kan ṣì ń sọ̀rọ̀. ẹ̀yin lẹ ń confuse ẹ̀ tẹ́ bá mute ti pinnu lé kò ní máa jáde síta ẹ mute ti pinnu lé mọ́ mi. ẹ ti wà hàn ẹ kú iṣẹ́ náà. ẹ káàbọ̀ mọ́. Bẹ́ẹ̀ni ṣé rí bí sísá yẹn ṣe ń sọ̀rọ̀ people are getting tired they are getting exhausted. Ó yẹ kí action wà action dẹ̀ pé oríṣiríṣi. Action kò í ṣe pé bóyá a fẹ́ lé káwọn èèyàn lọ pé. Action can be kí gbogbo wa wherever we are in the world ká bẹ́ síta. Pé kàn declare Yorùbá nation. Àwọn Igbo náà we should work with them and middle belt. Tí kálukú bá bẹ́ síta ní territory ẹ̀ á push àdébi tá à ń lọ. And before we declare Yorùbá nation I need the funding. This is a big issue tá a gbọ́dọ̀ tackle. I need owó. Ìlànà ti gbé àkáǹtì jáde tí 20,000 Yorùbás. À ń gbọ́ yẹn máa sọ̀rọ̀ lọ. Tí 20,000 Yorùbás tó máa gbé tí kálukú nílùú yìí ní London tó máa fi £100 sílẹ̀. Àáhìtì £2 million. So ká má ti wá let's say South East London a lè hit target. The whole London a máa generate owó tó jù yẹn lọ. Ká má sọ other European country, America, Canada. I need the funding. People should come out and put money down. And we have to do this quickly, as soon as possible. Because for individual, láti fi £100 sílẹ̀ kò yẹ kó take iwájú a week. We can put it down today and see how far we can do. Ká tó declare Yorùbá nation. I need owó. We need money for everything. Àwọn tó fẹ́ lọ síta ní Nàìjíríà wọ́n ní ìdí oúnjẹ láti jẹ.
continuously. Àwọn warrior wọ́n nídìí oúnjẹ láti jẹ and to take care of their family. Kò sẹ́ni tó fẹ́ lọ bọ́ sórí títì láì jẹun àárọ̀. We need funding. Very very important láti gba Yorùbá the nation wa. To get Yoruba nation, it's just around the corner, but we need some funding seriously. Láti ṣiṣẹ́. Okay. So that's my own contribution. Ẹ ṣé gan ni. Thank you very much. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ bàbá wa. Ẹ wá pè wọ́n ní orí Máyégún ní elder ni wọ́n. Elder ló máa ń lò lọ́dọ̀ wọn náà. Yes. Ẹ go sókè. Yes. Hello. Ẹ go ahead, sir. Okay. Mo ẹjọ́ bá bínú pé mo try láti pè padà. That's okay. Ètò ìṣẹ̀lẹ̀ ni pé yes because mo wà compelled láti pè padà láti gbọ́ gbogbo opinion àwọn èèyàn. Yorùbá sọ pé ọmọdé gbọ́n àgbà gbọ́n àfi dálẹ̀ ìfẹ́. Okay. So I understand the frustrations of people, of our people. Bẹ́ẹ̀ni bó ṣe rí lójú tèmi náà nìyẹn pé kó dàbí ẹni pé Yorùbá nation ti bọ́ sí lọ́la. So but please I wanted to mo fẹ́ bẹ̀ àwọn èèyàn wa mo fẹ́ bẹ̀ wọ́n dáadáa because èmi tí mò ń sọ̀rọ̀ yìí mi ò kì í ṣe ọmọ kékeré so mo dẹ̀ kàwé débi tó yẹ kéèyàn ẹbí tí mo yẹ kí n kàwé dé pẹ̀lú ọ̀pọ̀ ìtọ́lọ́run fún mi lóde ayé yìí. So now ní tí mo fẹ́ sọ ni pé káwọn èèyàn ní sùúrù so ti èyí sìn kọ́ ní sùúrù bíi báyìí ni pé Nigeria Army hello ṣe ń gbọ́ mi. I'm going, sir. So let us continue what we are doing. You understand? Okay. Let us continue with our awareness. Whatever way we can blackmail them, whatever way we can make sure the system become ungovernable for them. You understand? Eventually, hello? I'm going, sir. Yes, eventually, Nigeria Army was so stretched because the way this Jagudu Jera, all these Olori Burukus, okay? The way they are going, you can see the way they are going. You understand? Yeah. They don't have a repentant mind. They are setting, it's not we. They think it's we that we are asking for Yoruba nations or Biafra nation. In fact, I want to run so, okay. So I want to so now what we will do is that let us continue what we are doing. Okay. Their army will be stretched. Okay? Because they are setting, because very soon what they are doing is that they wanted to set Yoruba land ablaze now. Okay. Now the Igbo land is ablaze already. Okay? But let them go. Àwọn adìẹ ló máa fi ibi tí wọ́n fẹ́ fi okùn sí lọ́rùn ẹ̀. Ẹ jẹ́ ká dáná súnra wọn. And I always say something. There's something they call frustration level. Everybody is getting frustrated. Okay? When we get that frustration level without by so doing, army want to stretch. Alright? So, and then go back to the United Nations and the West, all this type of thing. When this game really started, the way it's going now, they will get they will be noticed or they will be forced. They will fall on notice. So please, let us not be in a hurry. You understand? So don't let us say we are tired or whatever, all these type of things. We will get there. But let us continue what we are doing. Please. All right? Take the fight as a personal fight. Please. That's what we do. Let's go straight. 979. It goes okay. There's a lot of noise at the background. Reduce the noise at the background. Mute the background because listen to TV. Go ahead. Ẹ kú ètò. Ẹ jọ̀ọ́ dáàdì tó ń sọ̀rọ̀ tán yẹn tí wọ́n sọ pé ká máa ní sùúrù. Sùúrù nígbà míì gbogbo nǹkan kan ni sùúrù máa ń tún ṣe. Sùúrù máa ń ba nǹkan jẹ́ gbà. Nígbà tá a bá ní ká máa ní sùúrù, wọ́n ti èèyàn mọ́lé sí Benin Republic láti last year. I think ṣe July 20
July 19. Okay, tó ti tì wọ́n mọ́ bẹ́ẹ̀. So títí di sin in some days it will be 7 months. Títí di sùúrù tó nìyẹn. Bí TMK Abiola ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Kúlẹ̀ MKO máa lò bí almost kìíní kan years. Kọ́ fi síbẹ̀. So kọ́ máa fi substance sínú oúnjẹ fún wọn, sínú omi fún wọn. Kọ́ máa fẹ́ nǹkan sínú yàrá fún wọn. Sùúrù kò rọ nǹkan tó wà nílẹ̀. It is time to take action, sir. Tí ẹ bá gbọ́ mi because bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ẹlẹ́kàwé dé tí ẹ kéèyàn kàwé dé. Ṣé nígbà tẹ́ ẹ kàwé sà? Ṣé sùúrù lẹ fi ń kàwé nígbà tí wọ́n bá sọ pé ra handout? Kẹ́ fi sùúrù kẹ́ má ra handout. Ṣé ẹ máa lè lọ sí next class? Lecturer tó bá máa fún yín ní mark lórí handout. Tí ẹ bá present handout, ṣé ó máa fún yín ní mark? Ìyẹn máa fail. Láti bẹ̀ yẹn. So sùúrù ò ràn nǹkan tó kún àlẹ́ mọ́. A ti ní sùúrù tó. So ká wá máa ní sùúrù ká máa dákẹ́ kọ́ máa pa àwọn èèyàn kọ́ máa jí àwọn èèyàn gbé. Àti ìwọ̀n tẹni tó máa tún kàn lọ́la. Ṣé ẹni tó bá tẹ bá ní kọ́ máa ní sùúrù? Tó bá jí ẹni tí ò lè raise 500,000. Tó bá jí ìran ẹ̀sìn. 11 million lọ́sàn lánàá tí ọ̀bá ìtì mọ̀ 11 million láwọn kan fi gbára wọn lánàá. Bóyá èèyàn mẹ́ta 11 million. Òun nìyẹn. Kí lẹ fẹ́ kọ́ ṣe sí? It is time to declare Yoruba nation. Heaven will not fall. Period. Heaven will not fall. Thank you very much. Ìyàwó bá gan jáde ó lóun ò ṣe mọ́ orí Instagram gbogbo àti kà á. Èyí tẹ̀ ní wọ́n kidnap ní Auchi ìyẹn gbóyàn jọ mí lójú. Àní àwọn tó kidnap lápò. Ìbá Auchi wọ̀ tẹ̀ tí àìtí mọ̀ bí ó gbéyàn lọ. Àwọn tó kidnap níjọ́ Saturday have been released yesterday after 11 million naira was paid. Cash. Wọ́n gba bank transfer. Kódà àwọn náà àwọn people yẹn ló gbé wọn wá. 11 million was paid yesterday. 11 million naira was paid yesterday. Who is going to be the next victim? Àwọn ti Ìbàdàn, àwọn san 7.5. Àwọn tó gbé lọ́gán ní, Fúlàní ti pa àwọn èèyàn disclose èlò ní family wọn san. But I was told that they paid money for that wife to be released. Àwọn tó kù àmọ́ ẹ̀tọ́ san. But ẹgbọ́n tí the other person yẹn sọ pé àwọn san 7.5. I hope your family have enough money to secure you when you are kidnapped. Hello, caller. Hello, sir. Ẹ káàsán sá o. Ẹ kú ètò. Ètò ni ẹ sàn. Ẹ jọ mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa. À ń gbọ́ yín. Contribution yẹn. Secretary, we can go with that contribution, right? Mo mọ̀ wípé kì í ṣe gbogbo àwọn tá a wà ní UK ló máa owó bẹ̀ yẹn. But àwọn tí wọ́n bá lè dá tá a wà pẹ̀lú yín, you can just tax us maybe okay you need 100 pounds from every one of us. Maybe like within 2 months or 1 month or 3 weeks, that one yet done. So I think that one is still better. So and the second last caller is on better ní sùúrù. Àsìkò sùúrù ti kọjá. Àsìkò sùúrù ó ti kọjá. Now ṣé ti rí àwọn tó wà ní Nàìjíríà àánú wọn ṣe bí wọn ò tí ì lajú. Ẹ jẹ́ fún ilé scenario kan ní àárọ̀ yìí kọ́sì mi. Ó ti fẹ́ gba passport Nigerian passport láti fi 6 months ago wọ́n ní kò ti booklet nílẹ̀ Yorùbá. Ó wá pẹ̀lú tó fẹ́ gba passport yẹn ó wá rìpọ̀ ẹ̀ lọ sí Adamawa pé wọ́n máa ṣe bẹ́ẹ̀ wọ́n máa ṣe fún ní Adamawa ní 35,000 naira lọ́dẹ̀ ṣe fún àwọn ará Èkó ní 60,000. So I think to me Nigeria is dead finally. Àwọn èèyàn ní kó wake up. Anyway, it is better. Ẹ ṣe gan ni. Gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi tí ẹni barber shop ní gbogbo all over the world. Ṣé nǹkan tá a fẹ́ máa ṣe forever nìyẹn? They are watching me. They are all, watching in their, in their hairdressing salon, outside Nigeria. We can replicate the same thing in another 10 years if we have an independent nation. Púpọ̀ ní ìgò kò ń ṣe pé bábìn ló yẹ kẹ́ ṣe, but in tó dé nígbà tẹ́ dé ìlú òyìnbó òun ló jẹ́ ká máa ṣe iṣẹ́ bábìn ká máa ṣe kitchen porter. Èmi náà ti ṣe waiter àti ṣe kitchen porter àti ṣe so many jobs, but that is not the way out because ibi tá a wà yìí we will continue to be like that. Hello caller. Okay, that line dropped. Let's try you again. At 4 o'clock we bring the show to an end, so we just play with the remaining 34 minutes, and everybody's opinion works, but I'm sure I want your more the right opinion that we want to stick with. Mute the background, patapata, and going sir.
tẹ́ bá ń gbọ́ra yín ìyẹn wà delay anytime tá bá ń ní káwọn èèyàn pè ẹ má tún máa listen sí TV ìyẹn wà delay and there will always be interference èmi sì ń gbọ́nu lé pé ẹ̀ ń gbọ́ mi ìyẹn lẹ ṣe ń àzún pé àti píkẹ̀ àti píkì kọ́ọ̀lù yín ẹ̀yin tẹ́ ń pè dádì. Is it like a switch it off or kẹ discontinue yẹn kẹkọọ listen sórí phone tẹ́ bá lè fẹ́ máa wojú mi ẹ mute ẹ ṣẹrí tíyàn bá pè ẹ jẹ́ n ṣàlàyé ẹ because sometimes mọ̀ sí mi máa ní bí àwọn èèyàn ń gẹ̀tẹ̀ ẹ̀ ń wo program mi nísìn ẹ jẹ́ àwọn òbí àpòsẹ̀ ní ètè because sometimes ẹ̀ ń wo program wa kò ṣe mí nìkan ẹ̀ ń fi fóònù kan wò wá ẹ̀ ń fi kan pè ṣẹrí ìtẹ́ fi ń pè yẹn ìyẹn ni kẹ́ focus lé ìyí the other one yẹn ẹ wá reduce the volume lára ẹ̀ ló bá pé rí fóònù ni ẹ drop volume ẹ̀ down because moment táwa bá ti gbé àwa ń gbọ́ yín bọ̀ a tún ń gbọ́ ètò wà ní background ìyẹn dẹ̀ máa ń intermine nìyẹn. I'm gonna give a call again to that my daddy that called earlier so that I'm sure the message must be clearer now. Ẹ̀gbọ́n sókè. À ń gbọ́ yín. So he's probably not even ready to pick calls or speak to us, but yet he's called. Let's try another number from Location Confusion. We're just about almost 32 minutes away before the end of the program. You will not enjoy Nigeria in 2023, after 2023. Hello? Sir. Everybody about to even our friends who are come out first or last go back. Because then you understand every of our leaders, they want to be very who are such because you will see that's what I think. Okay. Let's pick the next call coming through as well. We allow people to have their opinion. You don't have to agree with other people's opinion, but the situation in Nigeria will become more worse. A family just paid 11 million naira yesterday for their loved ones to be I don't know. But if family won't cook, so they have to pay 11 million. Very, very fast because we're running out of time now. It's okay, I'm going. Hello? I'm going, sir. Inú mi dùn sí gbogbo nǹkan táwọn èèyàn sọ lórí ètò yìí. Mo ti pè é tẹ́lẹ̀, mi ò lọ́rọ̀ rẹpẹtẹ láti sọ. Ẹ máa sọ̀rọ̀ là wá ń gbọ́ yín àfigbọ́n nǹkan tó sọ lọ́sẹ̀. Mi ò lọ́rọ̀ rẹpẹtẹ láti sọ. Ẹjọ́ action ni a ní. Torí ibi iṣẹ́ wa, àbẹ̀ ò tí ì balẹ̀ pẹ̀lú nǹkan tí mo sọ pé action la need. Action la need. Ẹjọ́ táwọn èèyàn sọ pé ìdẹ́ka ká fi jà láti ṣe gba ẹjọ́ ìṣúlá ní Abíọ́lá fi kú mi ò sọ jù yẹn lọ. Ẹ pé ìjọba tó lọ. Nígbà tí àwa mo dúpẹ́ Onítìrì Abíọ́lá tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn nígbà tó ń jáde pé Abíọ́lá wà níbẹ̀ yẹn ẹ bá mi ṣe nǹkan sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí wọ́n ní kó fi sílẹ̀ à ń ṣiṣẹ́ lé lórí ẹ̀wọ̀n fún kọ́ta máa ń sọ nìyẹn iṣẹ́ ń lọ lórí. Ìgbòho lọ lo 7 months. Gbogbo akitiyan ni gbogbo wa ti ṣe akitiyan wọn ọ̀dẹ̀ ní já sásán lórí bàbá wa
Ìgbòho Òòṣà. Gbogbo akitiyan wa kò ní já sásán lórí ọ̀rọ̀ Yorùbá nation tá gbé dání. But ẹ má rò pé àwọn politicians yẹn will not do what they want to do. They don't care whether we are shouting Yoruba nation or not, because as far as they're concerned, they don't see us as a threat. Even Obasanjo sọ pé wọ́n kì í ṣe threat fáwọn. Ẹgbọ́n sókè alàgbà. Mo pè láti Station 9. Ṣé ìwé tí kọ́ńtì rẹ̀ ṣe lọ nísìnyí, everybody gan kò mọ̀ pé everybody mọ̀ ìlú yẹ̀ ò dá. Wọ́n kàn keep silent ni. Ilé tí mò ń gbé, ṣé ẹ̀gbọ́n ilé tí mò ń gbé, máa kàn wà bẹ́ẹ̀, ó ń ṣiṣẹ́. Ó ń ṣiṣẹ́ wọn ò dẹ̀ sanwó fún un. Ó níyà ó dẹ̀ lọ́mọ mẹ́ta. Kò sówó tán máa fi jẹun. Ìyàwó tèmi ló ní láti máa fún ní 200 naira kíyàwó ẹ̀ fi jẹun. Kíyàwó máa yẹ fi jẹun. Kò dẹ̀ lọ fi ṣe kó wálé o. Tó bá ti lọ láti Monday báyìí, kò tó wọlé. Ṣé bí ìlú yìí ṣe lò dá? Because everybody was silent. We need action. Wọ́n ti wọ́n plan 2023. Wọ́n bọ́ lọ́wọ́ ní fún wọn ṣe. Ọlọ́run bá ò ní fún wọn ṣe. Ṣàkóyèkì, ẹ kú iṣẹ́ takuntakun. Mo wà lẹ́yìn yìí, I'm always. Tí each time tí mo bá ń gbọ́ yín báyìí, inú mi máa ń dùn. Inú mi máa ń dùn pàbí Yorùbá gidi ọmọ Yorùbá tàbí lè jẹ́. Ògo orílẹ̀-èdè Yorùbá lè jẹ́. Ẹ ṣé, ẹ kú iṣẹ́. Mo wà lẹ́yìn yìí. Kọ́kọ́rọ́ la fẹ́ gbà kò ń ṣe búrẹ́dì. Kọ́kọ́rọ́ la fẹ́ gbà kò ń ṣe búrẹ́dì la fẹ́ mú. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá wọ́n sì ń lé búrẹ́dì tí ẹ̀ ń rí nínú kéèjì yẹn. A wà nínú kéèjì. Ẹ mọ̀ pé nínú kéèjì la wà. Britain will do nothing if we don't react. Fact ni mo sọ. UN will do nothing if we don't react. Part of our reaction is what we've been doing. Àti ń protest, worry, àti ń competition, worry. But ǹjẹ́ wọ́n fẹ́ ṣe ìtafẹ́ gangan? I don't think they want to do so. Ẹ ṣe sùúrù alàgbà tí a ti pè é lẹ́ǹkan ẹ̀ náà ti rẹ̀ dí lẹ́ǹkan àpò yín padà. We have a new caller from somewhere in UAE. Ẹgbọ́n sókè. Hello. À ń gbọ́ yín sà. Ẹ kọ́lẹ̀ Mr. Koiki. Ẹ káàsùn látọ̀dọ̀ wa, à ń gbọ́ yín. Ẹ bá a ṣe ní kíákíá. Hello. Ẹ go ahead, à ń gbọ́ yín. Okay. Ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe. Ọlọ́run a máa fún iṣẹ́ lágbára Ọlọ́run. Ṣẹ́rí nǹkan tí mo fẹ́ sọ lórí iṣu kan ni dimension lẹ́nu nítorí ẹ̀ pé tó rí lè dùn mọ́ mi nínú. Ṣẹ́rí àbábẹ́mú wá lórí pé each country like UK, Canada and US níbi kan provide 1,000 àti káwọn èèyàn kan guarantee ara wọn. Ṣé ń gẹ́tì mi pé kí everybody can lọ sí Nàìjíríà láti lọ face àwọn people. Nípa pé ṣé rí tẹ́lá lè work towards àwọn ọ̀ràn yẹn tẹ̀lé succeed lórí ẹ̀. Èmi bí pé it's the best option ever. Because nǹkan tó bá mú èèyàn 3,000 láti diaspora tó bá lọ Nàìjà, mo wà sure pé ẹ máa rí more than 30,000 people. Ariwo máa ta gan. Mo mọ tí mo sọ. Ariwo máa ta. Ṣé ń gẹ́tì mi? Bẹ́ẹ̀ni. Ariwo máa ta. Kí lẹ sọ? Mo ní ariwo yẹn máa ta gan because ọ̀pọ̀lọpọ̀ wọn tó ń lọ ó ní impact tó máa ní lórí ilẹ̀ Yorùbá àti community tí wọ́n níbi tó wà because imagine tẹ́ ìgbà lọ nísìn tẹ́lẹ̀ omi lọ in 1,000 people tá a bá lọ àwọn tó mọ̀ wọ́n náà máa mọ̀ pé nìyẹn wà Nàìjíríà ó dẹ̀ máa nílé wọ́n bá ń lọ gbé ìbọn lọ gbéjà a kò fi lọ ṣe awareness pẹ̀lú àwọn tó wà nílé simple as that ẹ lè má ti Ìgbòho nìkan ká ní kí Ìgbòho nìkan òkè tó bá release Ìgbòho nísìn èèyàn mélòó ló ready láti jáde bọ̀ kí Ìgbòho tó jáde ẹ jẹ́ káwa náà lọ torí Ìgbòho láti mú mọ́bí tó wà yẹn nísìn òun ò lè ṣe kankan àwa táwa ń ta nísìn à ń pariwo ẹ fi Ìgbòho sílẹ̀ ẹ fi Ìgbòho sílẹ̀ ànáwó show ìyẹn nìkan ò lè káǹkan tó wà nílẹ̀ mọ́ nísìn Ọlọ́run ti tú Ìgbòho sílẹ̀ spiritually physically ní ká lọ make sure pé àjẹ́ kó jáde tí Ìgbòho bá jáde gbogbo géèmì yẹn máa change wọ́n rẹ̀ fẹ́ kí géèmì yẹn kó change ẹ bá ṣe ní kíákíá ká tún lè gba ìpè lòmíì bàbá wa tó ń ṣe bá wa sọ̀rọ̀ à ń gbọ́ yín. We go straight to the next caller. Network issue lọ́dọ̀ tí wọ́n lọ́hùn. Ẹgbọ́n sókè.
láti ọ̀dọ̀ wa níbí. Hello, my dear. Ẹ̀gbọ́n sókè mà, àwa ni ẹ mà. Mo ti rí bẹ́ẹ̀. No problem ma. Àlàáfíà ni gbogbo wa wà, dúpẹ́ fọlọ́run. Bẹ́ẹ̀ ni. Ìgbà tí gbogbo àwọn èèyàn tó wà ẹni tó pè táwọn tó tó pè láti Nàìjíríà tó ń lè dàrí àti àríwá. Ẹjọ́ àwọn tó wọ̀ ọ̀gá ní Nàìjíríà sí àwọn ọmọ yìí. Because ọmọ tó bá gbé apá báyìí mo ti sọ nígbà tá a ti mọ̀ pé program lánàá òun ìyá ìgbé o. Ọmọ tó bá gbé apá òun ìyá ìgbé. Tàbá ti tí àwọn bá ti rẹ́dì ní Nàìjíríà bẹ́ẹ̀ ti sọ tí ọmọ wọn ti tàtọ́ ní rẹ́dì káwọn òbóyá wà táwà nígbà yìí ò ní rẹ́dì fún wọn. Ọ̀pọ̀ kan lè má sọ pé àwọn ìdí àtọ̀ káwọn tó wà níbi tí àti ìjẹ wọn gbọ̀ngàn kọ́ máa rìn kò lè wọ́ọ̀kì ìfẹ́ tó ti ta ẹnì kan kò lè dàgbòjẹ kò lè dàgbòjẹ. Tí àwọn bá ti ṣe díẹ̀ ní gbogbo mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá wọ́n ti rẹ́dì. Káwọn náà bọ́ síta káwọn òbóyá àwọn àtàwà nígbà yìí ò ní sọ̀pọ̀ sí wọn. Wọ́n rẹ́dì ọ̀tá wọn ò tí rẹ́dì mo lè máa sọ tó many times wípé àsìkò máa tó tọ́rọ̀ máa wà tó ò ní sí táì. Ìgbà máa wà títà máa wà tó ò ní sí ọ̀rọ̀ òun lọ̀rọ̀ àwọn ará Nàìjíríà. Tí àwọn àti ìsọ̀rọ̀ ń ṣe tó bá yàtọ̀ gbogbo àwọn àtàwà nínú òkùnkùn ká dákẹ́ táyà náà fi kalẹ̀ ó dáńgbà yẹn wọ́n á yẹ̀ pé lọ́jọ́ wọn lábẹ́. Tó wò tí mo pe lọ́jọ́ wọn lábẹ́ sí àìsàn wípé wò tí wàá fi náà báwọn yẹn fún wọn. Ṣèbẹ́ yìí kan náà lọ sí pé nínú Ọ̀yọ́ ètò tó lọ pé torí pé òun bá ìtọ́jú ìgbòho. Nítorí àwọn bá ti lè mọ̀ ṣèbẹ́ yìí àwọn méjì náà bá ti ìtọ́jú ìgbòho. Ìpín òtọ́mọ Yorùbá kò wọ́n tó dìde. Kọ́ọ̀tù ẹ̀jà ìgbà tó ń mú ìtọ́jú ìgbòho ẹ̀jọ̀ àwọn abiyamọ sí ìlú wọn síta. Kọ́ọ̀tù ẹ̀yìn kọ́ọ̀tù àgbọ̀nìkí náà ṣe wọ́n kọ́ ní oṣù kan tó ti kúrò àwọn yóò ga. Kò sí kọ̀ọ̀kan wọn tó dìde kò sí kọ̀ wọn. Ṣẹ́ni ó máa kọ̀ wọ́n. Ó jẹ́ pé tó bá kọ̀ wọ́n tán wọ́n tún tàkàbàkàbà yìí. Wọ́n á tún sọ ọ́sẹ̀ bí ẹni bí àwàdà ẹ̀jẹ̀ èso ẹ̀jẹ̀ rámàlà jẹ ẹ̀jẹ̀ ewédú lé lórí ẹ̀yìn tẹ̀lé lé lórí ẹ̀yìn wọ̀mọ̀ jẹ tó bá jẹ́ àti tẹ̀ ní kọ̀kọ́ mọ́ tó wá ní wú ní kọ̀kọ́ gbogbo ní pátá lè máa ti. Ó láti dìde mẹ́rin àtọ̀ lábẹ́ bẹ́ẹ̀ bá wà nígbà lọ àwọn aṣèkí wá sí ìnáwó ẹ̀yìn náà ṣe ti ní ìnáwó ẹ̀ṣẹ̀ ti ní tẹ́lẹ̀ ṣe ti ní kọ́ wọ́n wọ̀ tí òkú ní ìgbé ẹgbẹ́ àti gbogbo mẹ́rin ilẹ̀ Yorùbá ọmọ ọkọ ẹgbẹ́ tí wọ́n pé ọmọ ọkọ ní ẹ̀jẹ̀ tó máa lè. Àwọn péréte wọ́n wá sí ní bàtàbàtà wọ́n ti ní polopolo àwọn àtọ̀wọ́ ìwà wọ́n wá sábú káàkiri wọ́n máa bèrè $11 million wọ́n máa bèrè $20 million èyí tó bá dẹ̀ ti gbà wọ́n máa padà ẹ̀ka gbogbo ojú ẹ̀ka ti lè fún àwọn fámìlì ní ẹ̀rọ tuntun nínú rẹ̀ tó ní kọ́ máa gbẹ̀mí lọ́la o. Nígbà wọn fẹ́ tẹ́lẹ̀ ìjà tó ẹ dìde ẹ bá ti dìde àwa náà ti rẹ́jù. Nípa sí owó èmi ti sọ ti pọ̀ long time mo ti sọ wípé aláàfin máa dáwó tó àbẹ́ẹ̀sì máa sọ sí ètò ìdíje ọ̀pọ̀ ẹ̀mí méjì àti jẹ́tò sọ fún ṣe àwọn èsì tó wà láàrin yìí o kò lè ṣe kíkì tó wà láàrin yìí. Gbogbo àwọn tó bá jẹ́ tuntun ẹ̀ ṣe ní ṣe tí gbogbo ìṣẹ̀lú kò pé ọ̀kẹ́ ìjọba yìí la mú kí gbogbo ìṣẹ̀lẹ̀ máa sọ ṣe pé afẹ́rẹ́ ìṣòwò gbogbo àwọn bá àti ìṣòwò program ó sì òkè kárí ìṣòwò gbogbo àwọn èrò tí ń pèsè ọmọ pé ká máa dáwó kí gbogbo wa ká bẹ̀rẹ̀ wẹ́ẹ̀ sá ọ̀dọ́ rẹ̀ àti ẹtí ìbẹ̀rù lásán la máa ti dàgbà yìí. A ní ìdòwú dájú bílọ̀tì dákúdákú jìnnà la ní ìdòwú. Ẹ láti ṣe ẹgbẹ́ lóko ẹ bá wọn dájú pọ̀ sọ̀rọ̀ àti fún àwọn àgbàgbà wa tá àyè dárúkọ tó wà lábẹ́fẹ́ ìṣe lábẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ káwọn ọjọ́ kan kí gbogbo ń ṣe méjì pé ọ̀pẹ̀ tí dára bá ti ń kọ́ tiẹ̀ báyìí àwọn tó ń wo dára kí gbogbo wọn bẹ̀rẹ̀ sí máa gbélé àwọn tó ń wo máréjì tó wọ́n bẹ̀rẹ̀ àwọn táwọn kó èsì kí gbogbo wa ẹ wá wò bóyá àdéhùn ìdòwú yẹn wàlúkàì wàlúkàì mo fi ní wọ́n wí gbogbo àárẹ̀ ìdòwú yẹn ẹni bá àwọn tó wá ti sọ ọdún ilé ẹ̀kọ́ £100 £100 abalọ sí lórúkọ yìí ti dáná lọ sí nando kó fábílì wa lọ ìtọ́jú ẹ̀kọ́ $250 ẹ̀sọ́ bá lọ́wọ́ mẹ́fà ẹ̀gbà wọn fà sí àwọ̀ ṣùgbọ́n pẹ̀ tó ká ló pè ní àtẹ̀yìnṣe ní gbọ́nà káàkiri ètò tí a ń ṣe ẹgbẹ́ tó wá ṣe ẹgbẹ́ méjì iná fìdí náà àti máa kàjú ara wa ní ìdíkàn ìwékọ̀ lẹ́wọ̀n àti àwọn akílẹ̀ àwọn lẹ́yìn èsì tí owó ti wà nílẹ̀ lẹ́wọ̀n àti àwọn tó àwọn ti lẹ́yìn táwọn náà lẹ́yìn tó ti wà nílẹ̀ àwọn afẹ́jẹ nílẹ̀ gbogbo wa àtàwọn
kálukú ẹ jẹ́ ká tọ́kọ̀ di wa ká tọ́ lẹ́yìn wa àti kó tó láti gba ẹ̀tọ́ wa lọ́wọ́ àwọn ẹ ṣé gan ni grandma, thank you very much. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí a jọ ń fi òye gbé ọ̀rọ̀ tó wà nílẹ̀. We'll probably take maybe 1 or 2, 3 calls more. This will be number 1 and maybe 2 more. So we'll start winding it down. Gbogbo ala ní role to play. Ẹgbẹ́ ìsókè, à ń gbọ́ yín sà. This is Son Dajibade from Liverpool, UK. Mo ti rí nọ́mbà yín sà. Yeah, what Nigeria has to do is to prepare. Yoruba nation has to prepare for the war. You can't just say we'll go to Nigeria and fight because these people are very, very clever. Okay. You have to plan. Plan is important. That's what I mean. We are not going to fight. I need that to gbọ́dọ̀ pé ṣe tábà dé sàlẹ̀. Ẹ̀yin lẹ́yìn sẹ́pà Because I mean, wọ́n máa attack ìwà dábàá lọ. Ẹ̀yin ò ní láti wọ́ọ̀rì nípa yẹn. Gbogbo yẹn dáa nígbà tó ń ṣe program tá a máa sọ wọn tá a fẹ́ ṣe. Àwa tá a fẹ́ lọ́mọ tá a máa ṣe. Because people are worried all over. Because we have a Yoruba association in Liverpool here. We are the chairman. We discuss it. But people are worried when they will go to there. What do we have to find it? Okay. We have Baba Kitoye can have open account to contribute a lot of money to it. I know my Yoruba contribute money. We are here to supply the money from all over the world. Okay. As Yoruba people, take us to their account and buy weapons. They attack us. Israel will support us. All the other countries, powerful countries will support us. Apart from America, this country, the foolish country, Britain and America, will support us. But other countries support us, like Israel will support us. Other countries around us or world will support us. Not only this stupid UK. So we've got to prepare ourselves ready. No problem. Ready, and then by first of ìyẹn náà la ṣe ní àwọn think tank yẹn wọ́n ń ṣiṣẹ́ kéékèèké nísàlẹ̀ because we they want the first of April. Just to go. I'm ready to go. We are ready to go anytime. So and that's what we need to stop this messing. People are saying we just talk. People are enough. Talking. See, Chief IGBOHO. Only 7 months. Purposely betrayed him there for doing nothing. He hasn't committed any crime. Why stopping him to send that for nothing? It's another 7 months to buy. It's ridiculous, very ridiculous. Very, very ridiculous. So we have to plan ahead of this. It's very important. That's what I suggest. All right, sir. Eshegoni, sir. And that is why we are. Thank you. I'm watching your program at the moment. Eshegoni, thank you, sir. Okay, God bless you. I'm ready to open a country. We are ready to support them, put money there. Okay. Thank you. All right, sir. Let's take the next call. So we're gonna start winding down as well. Tó bá dago mẹ́fà tún padà bọ̀ ní Naija Voice. Ẹ bá ṣe ní kíákíá láti Germany. Ẹ ti wà ní ẹ̀. Ẹgbọ́n sókè sà. Mr. Koiki. À ń gbọ́ yín sà. Kúrọ̀lẹ́ sà o. Ẹ kúrọ̀lẹ́ sà láti ọ̀dọ̀ yín lọ́hùn. À ń gbọ́ yín sà. Mo ti ń gbọ́ conversation àwọn èèyàn látẹ̀kàn. Okay. Actually, kọ́tẹ́ nìkan rí bẹ́ẹ̀ tí mo kàn fẹ́ hard to ìbéèrè ìjàlè yẹn máa ń rí ìgbà nǹkan orí parí ẹ̀. Ṣé rí gbogbo nǹkan èèyàn gbọ́dọ̀ wò from many angles. Number one ni pé tó bá máa di ìgbà àsìkò stay sọ yẹn. It's a very good thing now anyway because at least we know ẹgbẹ́ dẹ̀ wá ní tension láti bí almost 7 months ìyẹn bàbá wa Sunday. Everybody wà lórí ẹ̀ wọ́n jẹ́ chicken gbogbo wa la ṣe Christmas la ṣe New Year la jẹ́ chicken nílé wa. Bàbá wa bẹ́ẹ̀ àwọn ìyàwó wọn náà wọ́n need to around business wọn everything. Number 2 ni pé location 419 wa ẹ̀ ṣe wọ́n bá níjọba wọn ò dẹ̀ value lives àwọn tó wà ní máa ń gbọ́ àwọn callers kan tó bá wà ní àwọn ará ilé bẹ̀rù. Mo máa ń wò pé ẹ má yẹ ká máa wò pé torí pé
wà ń bẹ̀ àti pé wọ́n bẹ̀rù. Eré àdéjọba ẹranko ní àwọn gọ́ọ̀mẹ̀ntì wa and àwọn security personnel wa. Anybody bá jáde lọ́dọ̀ wa bẹ̀ tí ìwà ní ìkan lára wọ́n á pa ìyẹn dà. Ìjọba dẹ̀ pa àpagbé ni tí ìjọba máa ṣẹlẹ̀. Ẹ wá wo àwọn èèyàn tó ti pa ní Nàìjíríà wa rẹ̀. Àwọn tó ní orúkọ tó nẹ́fọ̀ tó ní ìkànnà kí ló ṣẹlẹ̀ ní tiẹ̀? Kò sí nǹkan tó ṣẹlẹ̀. Mo máa fẹ́ ká máa kúta àwọn ìyá ẹ̀ náà. Ṣé kí n chipi ní àárín yẹn? Ṣé kí n chipi láàárín yẹn dáadé? Ṣé aláwọ̀ mi kí n sọ̀rọ̀? Ẹ ṣé gan ni fún làákàyà tí ẹ̀yin náà bá wa dá sí ọ̀rọ̀ ẹ̀. Ṣẹ̀rí ta bá ń sọ̀rọ̀ pé as much as we are looking at the previous event that have unfolded, and one of the biggest events that has unfolded in the past was the late Chief MK Abiola, or also somebody like Bola Ige that was killed, or also Delegira Kensaruwiwa. But tẹ́ bá rántí pé those events that took place then was a different kind of energy. Nígbà yẹn. Energy tá à ń lò ní sẹ́ ó yàtọ̀. Kí ni mo mean by energy? Mo like nǹkan tẹ́ sọ, ẹni ìbẹ̀rẹ̀ la mọ̀, àmọ́ ìparí. And which is true. But the thing is, ìparí yẹn, àmọ́ bí tó fẹ́ lọ o, àfi tá a bá ń deceive ara wa. Èmi ò ní jókòó síbẹ̀ tí sọ pé tó bá di gbàásgbòs, kò ní wà bloody. Already there's blood in the country. Blood is flowing. And if we are waiting for this international community to intervene in the present situation of Nigeria, èmi àti yín a máa wà ní comfort zone yẹn dáadáa, a máa pariwo, a máa sọ̀rọ̀. Àwọn tó wà nílé fẹ́ sọ̀rọ̀, but wọ́n ti hold wọn mọ́lẹ̀. So what I'm trying to say now is, kò lè dàbí ti tẹ́lẹ̀ mọ́, ibi tí mo fẹ́ lọ gangan nìyẹn. If we react pẹ̀lú reaction tẹ́mi sọ yìí, where the international community will now move their eyes away, even if they disconnect all the communication line in Nigeria. Ètò bá ti mú ẹ̀kọ́ sílẹ̀, ètò bá ti mú aircraft international community tó ń evacuate àwọn èèyàn wọn, Nigeria is gone. Kò sí ìwọ̀kan tó jẹ́ Nigeria mọ́, because ìtọ́ máa bá wa sọ lórí round table ni pé kí la fẹ́. But àbá sì ń sọ pé ká má jẹ́ kó bẹ̀rẹ̀ nítorí pé àmọ́ ìparí ẹ̀ ni pé international community máa pè wá sórí round table all over the world. They will start doing what they call the United Nations Security Summit. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa activate ẹ̀. Táwọn kan bá tẹ̀ ní kó fi wọ́n sílẹ̀, àwọn kan ní ẹ̀ lè jẹ́ kí humanity. So ká má máa fi impression pé torí ó ṣe rí tẹ́lẹ̀ ó ti yàtọ̀. Okay, nísìn tí gbàgbọ́ bá ṣẹlẹ̀ nísìn, èmi máa wà ń lé confam yẹn, mo lè mọ́ tẹnu míì. But ṣé ti bá wà ń lé nísìn tí ẹ̀gbẹ́ àtẹ ẹ̀gbọ́n wù mí, ṣẹ́yìn tẹ wà níta ni máa pariwo pé nǹkan kan ṣẹlẹ̀ nísàlẹ̀. And kò dẹ̀ ń ṣàwà nìkan là ń bínú. Àwọn ọmọ Igbo ń bínú gan-an. Àwọn èèyàn ń bínú. Ẹ̀rí ká fún àwọn ọmọ Igbo. Mo tún gbọ́ ẹ má bínú. Mo gbọ́ interview màmá wa ìyàwó Chief MK Abiola. Táwọn analysis fún táwọn náà tún sọ pé ó ní ọgbọ́n tó máa fi ń gbà ní láti ṣe wàhálà, wọn ní láti ṣe wàhálà, wọn ní láti fa jẹ́ kó dogun, wọn ní láti pé wo program yẹn ìjìnlẹ̀. Mo wo ìjìnlẹ̀ máa gbogbo àwọn ìyá wa yẹn àfẹ́ káwọn máa ń sọ gbogbo nǹkan pa máa ṣe gbàásgbòs. Bí Koiki bá tẹ̀ ń sọ náà, nítorí pé èmi mọ tí mò ń sọ ni. Èmi ò expect kí irú àwọn ìyá wa yẹn máa jáde kọ́ máa ní a máa ṣe gbàásgbòs. Àwọn yẹn máa náà ṣe tán máa ọ̀yá ẹni connection tó pọ̀ lọ́wọ́. But tá a bá bẹ̀rẹ̀ nǹkan kan àlọ́ anywhere kan fáwọn ni mo sọ yẹn. Even nǹkan tó bá máa wà ní diplomatic, alátìbẹ̀rẹ̀ nǹkan kan náà. Tánákì bá erupt nísìn. Ṣé ẹ mọ̀ pé Kazakhstan bó ṣe bẹ̀rẹ̀ wàhálà yẹn nísìn, ó fọ́n kankan sójú, ó ta nǹkan kan sójú, gọ́ọ̀mẹ̀ntì wọn wà shaking nísìn, wọ́n ti rectify àwọn kankan tẹ́kọ̀ rectify lẹ́sẹ̀kẹsẹ̀. Àwa nísìn àwọn politician wọ́n ń káàkiri nísìn, wọ́n mú Ìgbòho síbẹ̀, wọ́n ní kí lẹ fẹ́ ṣe kẹ́tọ́ sọ, nítorí sọ fún wa nìyẹn. Ọbásanjọ́ lè ti sọ̀rọ̀ tán, màá tún kí tó parí ètò, màá tún plane tó Ọbásanjọ́ sọ, ó ní kẹ́ lọ slug it out, òun ò ní kẹ́ ṣe violent, èmi náà dẹ̀ ní ká ṣe violent. So ká má fi bẹ̀rù pé àmọ́ bó ṣe máa rí, ká bá ti ń sọ yẹn, a tún kó rẹ̀wẹ̀sì síra wa lọ́kàn nìyẹn. The world is now much open than before. Èmi àti yóò sọ̀rọ̀ rí náà tẹ́lẹ̀ in about 10 years ago. So àní 10 years ago tí gbọ́n kan tí mò ń sọ fún mi 10 years ago ẹ mọ̀ mi rí ni ẹ mọ̀ mi rí náà. So kí ló connect èmi àti yín nísìn Yorùbá nation yín ni.
Nítorí pé gbogbo àná la like Nàìjíríà tẹ́lẹ̀. Ta ló máa náà wọ̀ like Nàìjíríà? But Nigeria ò like wa. So màá fún ẹ another couple of minutes kẹ́ fi round up kọ́dà ká lè parí ètò yẹn sà. Ẹ ṣé gan ni mo appreciate yín. Ẹ ṣé mo dúpẹ́ o. Thank you very much. I mean wonderful evening, sir. Ẹ ṣé gan ni sir. So that will be the last call. Ẹ má bínú ànílé ìgbà because mo ní láti lọ relax. A tún padà bọ̀ nírọ̀lẹ́ fún ti Naija Voices Star Radio, the first program of the year, and it's all about what do Nigerians really want as well. Mo rí pé àwọn America. Ẹ bá mi ṣe ní under 1 minute, mọ́mí, kò mú ní láti wind down. Ẹgbọ́n sókè. Hello? Under 1 minute. Ẹ bá wa ṣe kíákíá. Ẹ kú iṣẹ́. Yes, ma'am. Tí nǹkan tẹ̀mí kàn fẹ́ dá sí ni pé ìbíṣẹ́ ìwọlé tí mo mọ̀ kan tí bàbá yẹn sọ lẹ́ẹ̀kan ni pé báwọn náà ṣe máa ṣe. Àní gbogbo àwọn tó bá wà ní diaspora kò sẹ́ni tí ò ní family sílé. Gẹ́gẹ́ bí màmá yẹn ṣe sọ torí mo gbọ́ voice wọn náà lánàá. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí ẹnìkan ká bẹ̀rẹ̀ sí sọ fún àwọn èèyàn tá a ní sílé from village. Èmi lọ ní nǹkan tẹ̀mí ṣe nìyẹn mo tẹ̀ sílé dé níbi last weekend sí gbogbo àwọn villages ni mo yà. Torí wọ́n ti kó àwọn wọ̀nyẹn tí wọn ò gbọ́ nǹkan kan tó ń lọ rárá. Mo ní láti lọ bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. One on one. Ní ìsìn irú voice màmá yẹn tí mo gbọ́ lánàá mo sẹ́ẹ̀dì ẹ̀ sí àwọn owó rẹ̀ tó sọ fún wọn pé tóun bá ti rówó tó máa fi ra íńtánẹ́ẹ̀tì. Mo máa ṣe yẹn. Ẹ jẹ́ tí gbogbo àwa tá a wà bíbá yẹn tá a bá ti mú láti bẹ̀ yẹn. Ara nǹkan tó ń pè ní grassroots awareness nìyẹn. Tó bá ti ń gbọ́ yẹn sílẹ̀, àwọn politician tó wà ní village wọn tá a bá ti mú ìkan wọlé nínú wọn náà. Tá a bá ti sọ fún wọn pé owó íńtánẹ́ẹ̀tì a máa san èlò ní owó íńtánẹ́ẹ̀tì tá a lè rí san àwa tá a wà ní diaspora. Kọ́kọ́ méjì mẹ́ta papọ̀ ká sanwó íńtánẹ́ẹ̀tì káwọn bíi méjì mẹ́ta máa wò ó. Through that ó máa spread lọ ní. So tí ọ̀rọ̀ referendum bá wá dé kò tiẹ̀ ní rárá ilé bàbá yìí ṣe sọ báyọ̀. Kò yẹ ká máa dáùtù níbi tá a ti dé ìsìn kò ní ní pé à ń dáùtù wọn à ń lọ ní. À ń lọ ní lílọ ní gbẹ̀yìn bọ̀yìbọ̀yì à ń lọ ní àti ẹ̀ ti lọ tán. Tí a bá ń ṣe bẹ́ẹ̀ yẹn kò ní ìdí ìjà rẹpẹtẹ. Tá a bá ti ń ṣe bẹ́ẹ̀ yẹn tí gbogbo màmá àwọn bàbá àwọn yòókù yẹn tó ti mọ nǹkan tó ń lọ kò ní ìdí ọ̀rọ̀ ìjà rẹpẹtẹ mọ́. Nǹkan tí mo kàn ní dá sí nìyẹn. Ẹ ṣe olùwà gbẹ̀ wọ́n. And that will be the last call. Emma Bino, because in 2 hours from now, I'll be coming out again so that Manila prepare for Naija Voices on Star Radio UK. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa all over the world. Whether you are hearing it now, ẹ máa gbọ́ later. Ẹ máa ká máa fi that comparison pé bó ṣe ṣẹlẹ̀ tẹ́lẹ̀ Nigerian government lágbára wọ́n ní kinní kan, yes, we are not disputing that. Wọ́n ní amórì lọ́wọ́, wọ́n ní gbogbo ẹ̀ lọ́wọ́. Àwọn ọ̀dẹ̀ ní amórì kankan. But we have the numbers, and the world is not going to sit behind and allow the government to crush us. Ìyẹn number one. Àníjọ́ tí yẹn bá dẹ̀ ti bẹ̀rẹ̀, ṣẹ́ríjọ́ tí gbogbo wàhálà yẹn gbogbo rùtùrùtù yẹn bá ti bẹ̀rẹ̀, there's no longer anything called Nigeria. Ìdí táwọn èèyàn ṣe ń fi pé there is a Nigeria today is because ẹnìkan máa pè mí nísìnyí, èèyàn kan pè mí, Koiki, mo ń travel lọ Nigeria. Ìjọ tí wọ́n bá lè lọ Nigeria, tó sọ fún ẹ pé the airspace ó ti close and so many other things. Tí gbogbo ẹ̀ tó ń rú. And tábàwá náà ò ṣe kankan, fine. The Biafrans will react. Confirm mo sọ fún yín. Tí Yorùbá bá ń bẹ̀rù torí pé àfẹ́ wàhálà, èmi náà fẹ́ wàhálà, kò sẹ́ni tó fẹ́ wàhálà. Biafra will react and it will force everybody to react. Tí Biafra bá react, revolution máa react. Tí revolution bá react, and average Nigerians will react and we will all out to do something. So let us understand that. Obasanjo, before I go, play his video again. This is what he has to say. It is entirely up to us to fi ọgbọ́n òye wò. Ó ní wò sọ violent o, èmi náà sọ violent lórí iṣẹ́ omi o. Àbí? Obasanjo ní ká lọ slug it out pẹ̀lú àwọn wèrè, àwọn asínwín tí wọ́n ń ṣèjọba gbogbo yín, tó ń ṣèjọba yín tó ọ̀fẹ́ jẹ́ kẹ́ lọ. Lótìtọ́ àwọn tó wà ń lé, we want them to do something. Ìdí tí mo ṣe ń sọ pé àwa ta wà níta ká lọ dá so that come out feel pé a wà níta. Kò mí pé gbogbo 1,000 people tó bá kúrò ní UK nínú another 10,000 tó máa pa. Kódà àwọn tó ń support Nàìjíríà tó bá rí pé gbogbo kíní yẹn tó ń ṣe bá wọ́n máa jáde. People came out nígbà yẹn náà now. We've been coming out. Ẹ lọ wo Nnamdi Kanu ó protest against the Nigerian government for the injustice that is happening in another part of Nigeria. Gbogbo àná láti rí àwọn videos yẹn. But this time around,
it will become massive. Massive. Tabano Kekama declare Yoruba nation. Let's start rolling out in our numbers to tell people that, hey, the next election, can you come and awareness? So possible. The last one from Obasanjo before we go. At 3 o'clock, at 4 o'clock exactly, we wind it down. I say thank you very much. At 6 o'clock UK time, 7 p.m. Nigerian time, I'll be on air on Niger Diaspora, Niger Voices rather, where I'm going to be on Star Radio UK. I will continue the program again from there. It's all about 2023. What should happen? We'll discuss. But bringing pressure to bear to make it uncomfortable for them, they will go out of it. You, Obina, you have everything going for you. And I don't want you to feel discouraged. Please, things are bad in Nigeria, but I believe it's only for a short time. Because it depends on you. Whatever my generation might have done wrong, and I will be the first to admit that my generation has done a lot wrong, it's for your generation to do it better. Okay. And don't just sit down and complain. Mm-hmm. Don't just sit down and complain. Sitting down and complain is like the anger of the cripple. You're on the same time, you will be on the same ground, on the same level. But you have to be proactive. And you have to make sure you get enough of what I call critical mass of people, like-minded people, who will be ready to say, yes, we can bring about a change. And you can bring about a change if you get the critical mass of people that are ready to slug it out. I always say when people say, hey, well, when will this old hag go out of the way politically? They won't go out of the way. You have to make them go out of the way. They won't voluntarily go out of the way. You have to make it uncomfortable for them. I'm not talking of violence. But bringing pressure to bear. Pressure. To make it uncomfortable for them. To make it uncomfortable for all our governors, all our politicians. Now, you see, you, Obina, you have... So that's about it. I appreciate those of you that are watching and listening rather on the MixLR. Also those of you on the Instagram, on Twitter, Facebook, YouTube. We must not stop campaigning for the awareness, which is what we have been doing. Educating more Nigerians to come back to the reality that we are not Nigerians, we are Yorubas. We were put together by Britain. It's because you want to come here on a comfort zone. You want to go to Germany, it's very much better. You want to go to America, Canada. People fought for that freedom. And if we don't fight for that freedom now, we will continue to do what we are doing. And in the long run, more people would have to be paying ransom. 11 million ní àwọn tó jí ní Àkúrẹ́ níjọ́ Saturday. Wọ́n ti kó wọn lẹ̀ lánàá. That was about 15,000 pounds, almost $20,000. Do you know how much that is? For somebody that has to work all the way through. All hail the Biafrans, all hail the Middle Belt, all hail the Arewa that wants to free themselves. They have been going to the court. There was a court case that was put together by the people from the North part. Nobody wants to see bloodshed in Nigeria. What we are saying is, let us dissolve Nigeria and go back to where we are before. It can be done. It's not too late. Why must we do Basbos? But we know the reason why we are saying Basbos because this government, I'm not talking about the FEBAURY government, I'm talking about this government of all these corrupt politicians are not ready to leave. And that is why Obasanjo said, we must slug it out. LO meaning slug it out. You have to fight with sorrow for you indirectly. And we must not be scared of anything. My name is Olami Koiki. We are not scared. If you cannot imagine better, if you cannot imagine, táwọn ẹ̀gbọ́n kan bá sọ pé àwọn bẹ̀rù, that's fine. Generation tí wọ́n nìyẹn, I'm in my 40s. Ọlọ́run ní jẹ́ kí èmi wà nínú Nàìjíríà before 50 years old. Ayé àdá gbogbo ẹ̀rú ni. Ẹ̀yin lẹ wà nínú ẹ̀, ẹ̀yin lẹ prefer kẹ́ wà nínú ẹ̀. Àwọn ní wà nínú ẹ̀ before 50. Fact lẹ gbọ́dọ̀ nínú yẹn. Ìgbowó ṣá, mo pẹ́ síkú, mo pẹ́ sárùn. Have a very good afternoon. What's this?
island are black. Navy blue check. Yakama. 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 That's Igbo. That's Igbo. Igbo. One got the act of this. The land is too much. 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 Yakama. Yakama. Let the light go. But I am not. Created by the enemy of black men, then where the black never civilize. Location 9, that is what it is. The country where the leader said the people's glory. They turn gay children to prostitute, and the toy boy children to terrorists. Now, terrorists don't take over. Yoruba people say we know they do again. Say hold the true our nation, that is what we want now. Freedom, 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 freedom. When the fuck they come and free us? Freedom, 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 freedom. Now, location 9 ìlú Boko Haram, ìlú àwọn hush politician àti S-men. Fake promises every year, fake miracle everywhere, fake military anywhere. Now, all the dry people wanna go. Biafra people wanna go. Location 419 need to break off. Freedom, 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 freedom. We need the freedom. Freedom, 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 freedom. Now, kusina kosomi kosonja kosona kosisi kare tibili tabili si ha. Free education and audio. Good security na one chance. Over 100 million people don't poor. All my nigga need a job, they know they see work. They want to go to farm full and near attack. Don't give me any fucking reason why we no go. Even many people say they wanna go. Freedom, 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 freedom. No back on you to a republic. I think I saw a British, you came to Africa to come and enslave us, and you call it colonization. You join four nations together, and you call it one Nigeria. We tell you we are one, when only everyone ever get the same rights. But you join us together, even with the people who never think like us. And since then, you damage our culture, you damage our language, and you
láti jà fún ẹ̀tọ́ ilẹ̀ bàbá yín. A fool at 60 is a fool forever. Ẹ máa sùn.